Orúkọ Jésù. Àmín Jésù. Orúkọ Jésù. Àmín Jésù. Ọlọ́run á gbé ọ̀gá. Àyàn tó nípa rí àánú gbà. Àyàn fún dídára sí wa. Àyàn fún ohun tó ti ṣe. Àyàn fún èyí tí ẹ ó ṣe. Ayérayé gba ọpẹ́ wa. Àmín Jésù. Àti dé lónìí Olúwa járe ọ. Àmín Jésù. Láyé wa jẹ́rìí ara rẹ̀. Àmín Jésù. Láyé wa jẹ́rìí ara rẹ̀. Àmín Jésù. Ẹ̀mí mímọ́ jẹ́rìí ara rẹ̀. Àmín Jésù. Má jà wá lásán. Àmín Jésù. Má jà lọ lófo. Àmín Jésù. Ìjọba òkùnkùn Olúwa pa lẹ́nu mọ́. Àmín Jésù. Gbogbo ìjọba àìrí Olúwa pa lẹ́nu mọ́. Àmín Jésù. Láti bẹ̀rẹ̀ dópin jẹ́rìí ara rẹ̀. Àmín Jésù. Gbogbo ìdè Olúwa já. Àmín Jésù. Gbogbo ìdè Olúwa tú. Àmín Jésù. Olúwa sọ wá di òmìnira. Àmín Jésù. Rú ahọ́n wa ní agbára. Àmín Jésù. Rú ayé wa ní agbára. Ṣèyanu láyé wa. Tú wa sílẹ̀. Já ìdè wa. Gbogbo ọkàn tó bá ṣí à prógrámì Olúwa mú ọ débi gíga. Àmín Jésù. Gbogbo ọkàn tó wà lórí afẹ́fẹ́ láàárọ̀ yìí, Ọlọ́run lànà fún wọn. Àmín Jésù. Ìrànlọ́wọ́ aláìlénìyàn kó dìde fún yín. Àmín Jésù. Gbogbo ayé kó má ṣe borí yín. Àmín Jésù. Adúpẹ́ torí pé ó ti gbọ́ ọ. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. Let's begin to worship the Lord. Let's call him names. Let's wave our hands to the King of Kings, the most everlasting Father. Let's give him names. Let's begin to wave our hands. You are Yahweh. You are Yahweh. You are Yahweh. You are Yahweh. You are Yahweh, Alpha and Omega. You are Yahweh, Alpha and Omega. You are Yahweh, you are Yahweh, you are Yahweh, you are Yahweh, you are Yahweh. Please share it. You are Yahweh, Alpha and Omega. You are Yahweh, Alpha and Omega. Ohun ayé kún fún ògo rẹ̀. Ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye ọ̀run? Ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run. Ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye? Ẹjọ́ ń táyé ń pè yí lọ, Jehovah. Ẹjọ́ ń táyé ń pè yí lọ. Ẹjọ́ ń táyé ń pè yí lọ, Jehovah. Ẹjọ́ ń táyé ń pè yí lọ. Ẹ̀yin lọ́lọ́run alágbára. Ẹjọ́ ń táyé ń pè yí lọ. Ẹ̀yin lọ́lọ́run alágbára. Ẹjọ́ ń táyé ń pè yí lọ. Ẹjọ́ ń táyé ń pè yí lọ. Jehovah. Ẹjọ́ ń táyé ń pè yí lọ. Ẹjọ́ ń táyé ń pè yí lọ. Táyé ń pè yí lọ. Ẹ̀yin lọ́lọ́run alágbára. Ẹjọ́ ń táyé ń pè
yín lọ, ẹ̀yin lọ́lọ́run. Àtòríṣe ẹ̀jọ̀ táyé gbé yín lọ. In Jesus' name we worship. Amen. Let's be in the mood of praise. Hallelujah. Amen. Our hands too. We bring the sacrifice of praise into the house of the Lord. We bring the sacrifice of praise into the house of the Lord. As we offer unto the Lord, the sacrifice is of thanksgiving. As we offer unto Him, the sacrifice is of praise. Ẹ ṣé o Baba, ẹ ṣé o Baba, ẹ ṣé o Baba, ẹ ṣé o Baba. Kẹ̀kẹ́ Fáráò, kẹ̀kẹ́ Fáráò, àtóbi jù, èmi kò máa rí wọn mọ́. Nínú ayé mi, èmi kò máa rí wọn mọ́. Hallelujah méje ò tó rárá. Hallelujah méje ò máa pọ̀ jù. Hallelujah méje ò tó rárá. Hallelujah mẹ́wàá ò máa pọ̀ jù. Oore tí Bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje ò máa pọ̀ jù. Hallelujah méje ò tó rárá. Hallelujah mẹ́wàá ò máa pọ̀ jù. Hallelujah méje ò tó rárá. Hallelujah mẹ́wàá ò máa pọ̀ jù. Oore tí Bàbá ṣe nínú ayé mi. Hallelujah mẹ́wàá ò máa pọ̀ jù. Oríire mo ránú gbà ó, ó ṣe mí lóore, mo ríre gbà ó. Mo ríre mo ránú gbà ó, ó ṣe mí lóore, mo ríre gbà ó. Mo more, ṣomore, mo more. I am very grateful, mo more. You are God. You are not just big, oh. You are not just large, oh. You are a great God. You are God. You are God. You are not just big, oh. You are not just large, oh. You are a great God. Ẹ ṣé o Jésù, ìwọ ló ní ògo. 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 Títí ayé mi, èmi yóò máa yọ̀. Títí ayé mi, èmi yóò máa yọ̀. Who has the final say? Jehovah has the final say. Who has the final say? Jehovah has the final say. Jehovah turns my life around. Jehovah turns my life around. He makes your way, makes a way where there seems no way. Jehovah has the final say. Ọba lórí ayé. Lórí ayé. Ọba lórí ayé àtọ̀run. Lórí ayé àtọ̀run. Lórí ayé àtọ̀run. Lórí ayé àtọ̀run. Mójúbà rẹ o. Mójúbà rẹ Bàbá. Àkọ́dá ayé. Please share the program, please share it. Aṣẹ̀dá ọ̀run. Ẹgbẹ́ lẹ́yìn ó nígbàgbọ́, wàá bá mi ṣe. Ọba lórí ayé. Lórí ayé. Ọba lórí ayé tèmi. Lórí ayé tèmi. Lórí ayé tìrẹ. Lórí ayé tèmi. Mójúbà rẹ o. Mójúbà rẹ Bàbá. Àkọ́dá ayé. Àkọ́dá ayé. Aṣẹ̀dá ọ̀run.
to the Lord of Lords, the creator of the heavens and the earth. Let's begin to worship him. Let's begin to give him names. Let's begin to wave our hands as he kept us till this morning. Let's begin to thank him. Let's begin to appreciate his holy name. Because if it's not by his strength, we can't be alive to this morning. If it's not by his power, we can't be alive to this morning. Let's just tell him, oh Lord, I say thank you. I'm very grateful. I really appreciate you. I thank you for the salvation of my soul. Oh, a prayer in Jesus' Father, in the mighty name of Jesus. Father, we worship you. Father, we honor you. Father, we thank you for what you have done. Father, we say thank you. Because I really appreciate you. Father, we appreciate you because you are our God. Father, we worship you. Father, we honor you. Father, we glorify your name. Father, we worship you. Father, we say thank you. Father, we say thank you. Father, we say thank you. Father, we adore you. Father, we honor your name. Father, we adore your name. Father, we say thank you. Father, we say thank you. I want you to sing this song. Kodowo, Kodobi, Kodaun Kola, Bomi, Koto Dami Siyo, Egbaun Kola, Bomi. I want you to say it once again. I say, thank you, oh Lord. Thank you, Jesus. If that's what you will just say throughout this program, I just want you to say thank you, because some have been there with us yesterday. If we check on them this morning, most of them are no longer alive. We say thank you, oh Lord. We want to appreciate you. Prayer in Jesus' name. Father, in the mighty name of Jesus. Father, we say thank you for what you have done. We thank you for your love. We thank you for your care over all our children. We worship you. Father, we worship you. For in Jesus' name we pray. Amen. Let's ask God for forgiveness. Let's tell him, God, please forgive us all our sins, the one we've committed knowingly or unknowingly, consciously and unconsciously, through our watch, our actions, prayer in Jesus' name. Father, in the mighty name of Jesus, Father, we are sinners. We come to your feet this morning. Forgive us, O God, in the mighty name of Jesus. All the sin we have committed. Father, forgive us. Father, forgive us in Jesus' name. Oh Lord, forgive us in the mighty name of Jesus. Father, forgive us in Jesus' name. Father, forgive us in Jesus' name. Pray, Father, Lord, you say thank you, Lord. Father, Forgive us in Jesus' name. Father, forgive us in Forgive us Jesus' for all our name. sins. Father, forgive us in You want Jesus' name. committed Father, forgive us in Jesus' name. talk to Forgive us all our our sins in Jesus' name. forgive us. Father, For in forgive us. Jesus' name we pray. Amen. Let's tell God, God, protect my family this morning in Jesus' name. We've woken up this morning. I want us to say, God, I've woken up this morning. You mention your name. Father, let my glory rise and shine this morning. This morning, once I've woken up, oh Lord, I want you to make my glory to shine forth the word prayer in Jesus' name. Father, in the mighty name of Jesus, Father, as I woke up this morning, let my glory shine. Let my glory shine. Let my glory shine. Let my glory shine. I want you to make my glory shine around the world in Jesus' name. Father, Let me be known for good in Jesus' name. As far as I've woken up this morning, as far as I've seen today, let my glory shine in the mighty name of Jesus. Let my glory arise and shine in the mighty name of Jesus. Let my kids' glory arise and shine in the mighty name of Jesus. For in Jesus' name we pray. Amen. Let's tell God, especially parents, I want you to pray this prayer as a special prayer. I want you to pray for your girls, your girl child. I want you to tell God, God, in any way my girl child is going astray, oh Lord, Father, Lord, bring her back. I want you to call her back with your mercy. I want you to call her back with your grace. I want you to call her back with your protection. In any aspect she's going astray. You know, we girls, we like friends. Even some denies it that they don't like friends, but there's no way. We also have the good and bad friends. There's no way you move in this world, you won't have a bad friend and you will not have a good friend. So let's tell God, God, I put my girl's child onto your hand, oh Lord. I want you to draw them back to you. I want you to protect their step. There's no way we can't have friends. And there's no way we won't get attracted to things of the world. So you just tell God, God, I want you to draw my children back to you. I want you to protect them. I want you to guide them. I want you to always bless them in every aspect of their life. Prayer in Jesus' name. Father, in the mighty name of Jesus. Father, I commit all my daughters unto you. As a girl child unto you, oh Lord, I want you to draw me back to you. I don't want to go astray. Control my daughter's life in the mighty name of Jesus. Gbogbo ọmọ obìnrin tó sọ inú mi jáde.
ayérayé o ẹ mú wọn padà wá sọ́dọ̀ rẹ ẹ mú wọn padà wá sọ́dọ̀ rẹ ẹ mú wọn padà wá sọ́dọ̀ rẹ ẹ mú àwọn ọmọ mi padà wá sọ́dọ̀ rẹ olúwa mú àwọn ọmọ mi padà wá sọ́dọ̀ rẹ gbogbo àwọn ọmọ mi obìnrin lórúkọ Jésù olúwa fà wọ́n padà wá sọ́dọ̀ rẹ olúwa gba ayé wọn olúwa gba ayé wọn olúwa gba ayé wọn olúwa gba ayé For in wọn. Jesus' name we've prayed. Amen. Let's tell God there's no way we will come to this world that one person or the other would have seen our glory. That's why my mom does say this thing, that there's no way you will be that is a glorious child that all these people that don't have glory will always chase. They will always want to mingle with. So that for that not to happen, we tell God, I'll say it in Yoruba because I don't know how to interpret it in English. Arogo, Shaju Ologo, that the Lord should put them into darkness according to a song. Arogo, Shaju Ologo, Timbogo Je. Arogo, Shaju Ologo, Timbogo Je. Ẹ̀mí mímọ́ sàn wọ́n sókùnkùn kí lè rógó mi lò. Arógó ṣáájú ológo tí ń bògo jẹ́. Arógó ṣáájú ológo tí ń bògo jẹ́. Ẹ̀mí mímọ́ sàn wọ́n sókùnkùn kí lè rógó mi lò. So I want everybody to sing that song. I want you to tell God, the people that have seen my child's glory before I've seen it. I'm very sure most parents haven't seen their child's glory. Do you know a doctor can see your child's glory and they can do swapping in hospital? As far as they can exchange children in hospital, there's no way doctors, spiritual realm, they can manifest in that place and they can do anything they want. Doctors are the first contact to a child's glory, according to me. Doctors are the first contact to a child's glory. So let's tell God that, God, in any way, in any aspect, they've seen my child's glory, that they've been maltreating it, they've been using it for things that are useless. That is not allowing my child to make use of that glory. The Lord should throw those set of people into darkness and make them black, and my child should be able to use the glory. Prayer in Jesus' name. Father, in the mighty name of Jesus. Father, King of glory. In every aspect, let them see my glory before you. From them and Olúwa gba àwọn ọmọ mi lọ́wọ́ wọn. Olúwa gba àwọn ọmọ mi lọ́wọ́ wọn. Lọ́wọ́ àwọn arógo ṣáájú ológo ilé bàbá. Lọ́wọ́ àwọn arógo ṣáájú ológo ilé ìyá. Olúwa dá ọmọ mi gbà lọ́wọ́ rẹ̀. Olúwa dá ọmọ mi gbà lọ́wọ́. Níbo ni wọ́n ti gba ògo lọ́wọ́ àwọn ọmọ? Olúwa dá padà. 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 Gbogbo ẹ̀dá sábẹ́ nínú obìnrin tó rí ògo ọmọ mi ṣáájú mi. Ayérayé fọ́ ojú wọn. Olúwa fọ́ ojú wọn. Ta ló lo ògo àwọn ọmọ mi bó ṣe wù? Ta ló bá sọ ògo àwọn ọmọ mi dàgbù? Ẹ̀mí mímọ́ kọlù wọn. Ọlọ́run kọlù wọn. For in Jesus' name we pray. Amen. Let's tell God once more that, God, I want the children, mainly, if your children are with you, let them be the one to pray that prayer. Tell them, let them fight for themselves, because parents will leave us. And there's no way we'll also leave our parents. We'll also leave them one day or the other. So let's tell God, we, the children, we should talk on our behalf. And if you know your child are not grown, you can talk on their behalf. Say, God, in any way that glory has been stolen through me. In any way that glory has been stolen through me. You don't know that some people. Can I assist you in Yoruba? That you will be speaking English. You interpret for you in Yoruba. Okay. You use that one. Oh yeah. For example, now I like my mom. For one thing, she because she didn't train us with this kind of outing with friends. I noticed something that when I was in school, I had a dream of birthday. Like I went for a birthday, and the cake they shared in the birthday was somebody's leg. But in that dream, I was not saying that I'm very happy because I don't go for birthday. I was not like, thank God though, my mommy didn't even train me with that kind of thing. So I saw my friends, all my classmates, all of them. They were going for the birthday, they were happy. Because all of them were putting on bikini and all some other things. So in that dream,
I don't want to go. I was not interested in going. Because the first thing that even affected me was the outfit. Ó ní aṣọ tí wọ́n wọ̀ gangan ló kọ́kọ́ pa òun lára. It's not that I can't wear it, but I was like, if my mommy should find out that this is the kind of bed I went to with friends, she will get angry. Ó sọ pé kì í ṣe bẹ́ẹ̀, mo kàn wọ́n pé tí bá mi bá ká mi pẹ̀lú ọjọ́ ìbí tí mo lọ rè inú òbí. So when they now went and they came back in that dream, I saw them with the cake. I wanted to collect because they offered me that I should take the cake. Ó ní wọ́n padà lọ́wọ́ mú àkàrà òyìnbó yìí wá, òun fẹ́ gbà lọ́wọ́ wọn. But for me to take the cake, it was not the kind of cake I used to eat. Ó ní òun ò lè gbà torí kì í ṣe irú àkàrà òyìnbó tóun máa ń jẹ. So I didn't eat it. Ó lóun ò jẹ́. So in that dream, and I later saw that it was leg they were eating. Ó ní lójú àlá òun wá rí pé ẹsẹ̀ èèyàn ni wọ́n ń jẹ. I'm like, thank God I didn't take this cake home. Ó ní mo sọ pé Ọlọ́run ṣe torí pé mi ò jẹ́. Because the way they were eating it, ó ní torí bí wọ́n ṣe ń jẹ́. something was coming out of their body. Ó ní nǹkan jáde lára wọn lójú àlá yẹn. Like air or something. They were just releasing something. I don't understand it. So, and I found out that the way they were eating the cake, ó ní mo wá they were rẹ̀ collecting pé something bí from wọ́n ṣe them. ń jẹ àkàrà òyìnbó yìí ni wọ́n gbà nǹkan lọ́wọ́ wọn. So in that dream, immediately, ó ní lójú àlá yẹn. I just wanted to pray. Ó lóun fẹ́ gbàdúrà. But the next thing that came to me was fear. Ó ní nǹkan ẹ̀kan tó wá ṣẹlẹ̀ sí òun lójú àlá yẹn ni ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bá And òun. you know, we girls, we children, we don't like this thing that when we are left out of one thing or the other. A kì í fẹ́ ká dá wà lọ́tọ̀. Like if our friends are doing things, táwọn ọ̀rẹ́ wa bá ń ṣe nǹkan. we will be interested in doing àwa náà fẹ́ ṣe é. So what made me not to do it because ó ní nǹkan tí ò jẹ́ kó o ṣe. I was scared. Torí ẹ̀rù ń bà òun. I was not like when my mates were like telling me that are you serious? Are you this? Are you that? Ó ní táwọn ọ̀rẹ́ wa sọ pé ṣóun serious. Can't you see that this kind of outfit they went for and all this their party it was interesting? Ó lọ sọ pé ṣóun ò rí pé ibi tí wọ́n lọ àtàṣọ tó wọ̀ ó rẹwà ni. They were now abusing me that I sleep that ó ní wọ́n kú òun pé oorun lòun máa ń sùn. That the birthday you are meant to go for you is your friend that is doing the birthday. Why didn't you go? Ó ní wọ́n sọ pé kí ló dé tòun lọ ọ̀rẹ́ òun ló ń ṣe é. So in that dream I interpreted it as this thing that they are doing is not right. Ó ní lójú àlá òun nígbà tó ń jí òun wò pé ohun tí wọ́n ṣe yìí kò tọ́nà. So in the night when all of them slept, nígbà tí gbogbo wọn sùn. The people that don't snore, all of them began to snore. Ó láwọn tí ò kí ń han wọ́n bẹ̀rẹ̀ sí ní han. And they don't used to misbehave. So ó ní wọn kì í ṣìwàwò. So when I saw that they are snoring, I was not like, when did my roommate start doing all this? Ó ní nígbà tó di òun gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní han òun wá wò pọ́jọ́ wo náà bẹ̀rẹ̀. So I said, okay, I told them in the morning that this is what happened though. Ó lóun sọ àlá tó ńlá fún gbogbo wọn. And they were not like, it's a lie that they don't used to snore, so why would they snore? They not left okay, me. Ó ní wọ́n sọ wípé irọ́ ni. So when they left me, I just said, okay, I cannot continue to waste my spirit. If you do not believe, you should not believe. And I noticed that all of them started changing sleeping position. Ó lóun wá rí gbogbo wọn bá ṣe sùn tẹ́lẹ̀ wọn ò sùn bẹ́ẹ̀ mọ́ wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi. So we now discussed it. We had a group meeting. We did prayer because I was interested in knowing what was happening. All of them were saying that everything is spiritual. I should get out. Ó láwọn ọ̀rẹ́ wọn sọ pé gbogbo ẹ̀ spiritual ni kó máa lọ. I should get out. I should do this. I should do that. I left them alone. Ó lóun wá fi wọ́n lẹ̀. So I now discovered that at the end of the school, at the end of the term, ó ní lópin kíláàsì yẹn. all of them started falling sick. Ó ní wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣàìsàn. They all went home. Gbogbo wọn ló lọ lé ní kíláàsì òun nígbà yẹn. And I was the only one left behind. Ó lóun nìkan lòun kù tó The wò school ó had to lòun tell me ṣàìsàn. also to go to the house. Ó ní wọ́n sọ pé kóun náà máa lọ It's lé. not possible for me to be in school alone. Ó ní wọ́n sọ pé àwọn nígbà kójú òun nìkan ló máa wà. Because they started having all this kind of leprosy of a thing on their body. Ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní àwọn bí ewo lára wọn. The celebrant didn't have anything. Ó ní tó sì ṣọjọ́ ìbí òní nǹkan kan lára. She was becoming fresher, so I couldn't think of another thing. Ó ní kò lè ro kankan. She was a close friend to me. Ó ní torí ọ̀rẹ́ mi tímọ́tímọ́. So in that dream, according to that dream, when I woke up, the next thing I said to myself is that, God, the friends I will walk with. Ọ̀rẹ́ tí màá bá rìn. Ó ní bóun ṣe túmọ̀ rẹ̀. That will put me into trouble. Ọ̀rẹ́ tó máa kó mi sí wàhálà. Or they will do exchange for us. Tó máa pààrọ̀ ògo mọ́ wa lọ́wọ́. That I don't want to work with them. Pé Ọlọ́run mi fẹ́ bá wọn rìn mọ́. Instantly, immediately I prayed that prayer, I discovered it in school that most people don't want to talk to me. Ó ní kíákíá tó ń gbàdúrà àwọn orí wípé àwọn ọ̀rẹ́ yìí ò fẹ́ bá wọn rìn mọ́. No, most people, even my hostel mistress, she asked me somehow. Ó ní àwọn táwọn jọ wà ní àmì olórí hostel àwọn gan bí òun. So I was just like, well, it's none of my business. Me, I don't care. Ó lọ sọ pé òun ò kí ẹ̀ tí wọ́n bá fẹ́ bá wọn sọ̀rọ̀ wọ́n máa bá wọn sọ̀rọ̀.
So that's where I am now. I was telling them that, oh, if like you people should talk, if like don't talk, I'm normal. But according to that dream, I believe that he's trying to tell me that you still meet people in this world. Olórí pé lójú àlàyé nǹkan tó sọ fún mi pé òun máa pàdé oríṣiríṣi ènìyàn They will láyé. entice you with so many things. Wọ́n á fi oríṣiríṣi nǹkan tán òun. But according to me, Ó ní ṣùgbọ́n fún èmi. when I interpreted, I said, these things cannot do me, like, it can't freak me. Because I'm not this kind of person that do get freaked for any good, any small thing. As far as if I tell my mom, if she's interested, she will give me one. And if she's not interested, she will not give me. And I know that my mom cannot even allow me to go for party. So why am I disturbing myself? So I just left that dream that it's your own. But according to me, I told you to pray that God, I don't want to move with people that will put me into trouble. Ọlọ́run má fàyè gbà mí láti bá wọn tí ó kó mi sí So I wàhálà. want all of us to pray it like this. Ó lóun fẹ́ kí gbogbo wa náà gbàdúrà yẹn. Oh Lord, especially parents, please pray for your Ó ní children. ẹ̀yin ẹ̀yà ẹjọ́ ẹ gbàdúrà yẹn fọmọ yín dáadáa. God, àwọn tó mọ mi máa bá rìn. The people that my children will work with that will destroy their life. That will end up in jail. Tó máa mú kí wọ́n parí ẹ̀ sí ẹ̀wọ̀n. Or they will make them to exchange their glory. Tó máa pààrọ̀ ògo mọ́ wọn lọ́wọ́. That the Lord should not allow them to mingle Ọlọ́run má with jẹ́ them. káwọn ọmọ mi bá Because wọn once rìn. they mingle with them, it's very tough to come Torí out of tí wọ́n bá it. ti lè bẹ̀rẹ̀ sí bá wọn rìn, ó nira láti jáde. So I want us to take it like that. God, people, my children are not meant to walk. Ó ní ká gbàdúrà yẹn wípé gbogbo ẹnikẹ́ni tí àwọn ọmọ mi bá máa bá rìn tí ó pa wọ́n lára, Olúwa má jọ bá wọn rìn. Prayer in Jesus' name. Ẹja sọ di àdúrà. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo ẹ̀dákẹ́dá tí ọmọ mi lè bá rìn tó lè kọ́ mi sí wàhálà. Ayérayé má jẹ́ kí n bá wọn rìn, má jẹ́ ọmọ mi ó bá wọn rìn. Olúwa má jẹ́ ọmọ mi ó bá wọn rìn. Olúwa má jẹ́ ọmọ mi bá wọn rìn. Olúwa má jẹ́ ọmọ mi ó bá wọn rìn. Gbogbo ọmọ gbogbo àwọn ọmọ tí wọ́n wò mí, gbogbo àwọn ọmọ àwọn èèyàn mi, àwọn ọmọ tí wọ́n bá rìn, tí wọ́n fi dàrin àjò wọn rú. Olúwa má jẹ́ ọba wọn rìn. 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 Amen. Now I want our parents to put their hands on their tummy. Wọ́n ní kí gbogbo àwọn òbí gbé ọwọ́ lé inú wa. You know there is no way we children will like misbehaving. Wọ́n ní kò sí bí ayé báwọn ọmọ ṣe fẹ́ ṣe tí wọn ò ní ṣìwàwò. One way or the other. You might say you've not caused them before. Wọ́n ní a lè sọ pé àṣepè fún wọn rí. But the things you are thinking of, what about those things? Ó ní nǹkan tá a rò nínú wa gangan, kí ni ìtumọ̀ rẹ̀? And there's one thing I used to tell my mom. Ó ní kíní kan wà tí mo máa ń sọ fún ìyá mi. If I should offend you, Tí mo bá ti ṣẹ̀yìn. I don't like when you tell people outside. Mi ò fẹ́ kẹ́ ẹ sọ fẹ́nikẹ́ni níta. So there are some things we parents have done out of this kind of, what will I call it? Will I say that overthinking or Ó ní àwọn nǹkan kan wà táwọn òbí ti ṣe bóyá torí ìrònú àròjù. Because there are some parents, if a child should do any small thing, the next thing will say that ṣé kò ṣe pé ọmọ yìí fẹ́ bà ayé mi jẹ́ báyìí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ òbí wọ́n ní tí ọmọ bá ti ṣìwàwù á sọ pé ṣé kìí ṣe pé ọmọ ìfẹ́ bà ayé mi jẹ́ báyìí. And there are some things that a child will do be like ṣé mo máa jèrè ọmọ yìí báyìí. Wọ́n ní àwọn nǹkan míì wà tọ́mọ mi àwù téèyàn gà á sọ fúnra rẹ̀ pé ṣé mo lè máa jèrè ọmọ yìí. And you don't know through those thinking, through those words. Wọ́n ní àdẹ̀mọ́ pé nínú àwọn ọ̀rọ̀ tí à ń sọ yẹn. One way or the other, one thing or the other is entering that child's Ó ní life. lọ́nà kan tàbí èkejì ogun kan wọnú ayé ọmọ yẹn. So I want us to say that God, Ó lóun fẹ́ ká gbàdúrà. in every aspect, Olúwa ní gbogbo ọ̀nà. that have said the negative Níbi words tí to mo my ti child's sọ life, ọ̀rọ̀ òdì sí ayé ọmọ or mi. that have thought of something negative to Tàbí mo my ti child, ro èrò burúkú that sí the Lord ọmọ. should cleanse it and make a way Olúwa for my parẹ́ child. lónìí kó lànà fọ́mọ mi. Most parents don't know is that is what they are saying to the child that is not making the child to move forward. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ òbí ọmọ pé ohun tá à ń sọ ni ò jẹ́ ká yẹ ọmọ ti lọ You wájú. just say this child is stagnant. Kò ṣe dáadáa ní school. Wọ́n ní àwọn máa sọ pé ọmọ You yóò don't ṣe know dáadáa that ní is what school. you've taught Bẹ́ẹ̀ or ni what dáadáa you've sí said o. to a child. Tàbí nǹkan tá a ti sọ fún And ọmọ parents yẹn. never thought of this thing. When you see a child misbehaving, have you ever called the child àti kí ló dé tó ṣe ṣe kínní? Wọ́n ní ìjẹ́ àti ẹ̀ ti rí kọ́mọ ṣìwàwò ká wá pè pé kí ló dé tó ṣe kinní yìí. But I noticed that most parents are not ready to do that. They just judge in the Wọ́n way ní they just wọ́n ní feel. àwọn rí wípé ọ̀pọ̀lọpọ̀ òbí àníro àkàn bọ́ sórí ìdájọ́ ni á dẹ̀ máa sọ̀rọ̀. So let's tell God. Ó ní ká gbàdúrà. Gbogbo ọ̀nà tí mo ti sọ̀rọ̀ òdì sáyé ọmọ mi. Everywhere I have speak a negative word into my children's life. Gbogbo ọ̀nà tí mo ti rorò kúrò sọ́mọ mi. Everywhere I have taught an evil word to my children. Tó wá ń ṣe lòdì sóògùn Tó wá ń ṣe lòdì sí ògo ọmọ mi. Lord, let them be destroyed in Ọlọ́run bàjẹ́ Jesus' lónìí. name. Father, in Jesus' Ó yá name. àdúrà orúkọ Jésù.
ẹ̀mí mímọ́ níbo ni mo ti sọ̀rọ̀ òdì sí ayé àwọn ọmọ mi níbo ni mo ti rú ọ̀rọ̀ òdì sí ayé àwọn ọmọ mi ayérayé bàjẹ́ olúwa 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 bàjẹ́ níbo ni mo ti rú òdì sí ọmọ mi níbo ni mo ti sọ̀rọ̀ òdì sí ọmọ mi ayérayé olúwa bàjẹ́ tú àwọn ọmọ mi sílẹ̀ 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 gbogbo ẹni tí mo ti sọ̀rọ̀ nínú ìbínú sí ayé àwọn ọmọ mi olúwa túnṣe olúwa túnṣe. For in Jesus' name we have prayed. Amen. I want us to pray this last prayer. My mom used to tell me that we should pray this prayer. Ọlọ́run ogun tí ìyá mi jà lò láyé má jẹ́ kí èmi ọmọ gbé má yẹ kí n ja irú ogun The náà. battle my mother fought, I will not fight it. Because I don't wish to live that kind of life. Níta àwọn òfẹ́ gbẹ́rù gbèsè ayé màmá Most àwọn. parents have experienced a lot of things. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ òbí ti la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá. And they don't want their children to pass Wọ́n ní through. wọn lè fẹ́ káwọn ọmọ wọn larú ẹ̀ So kọjá. it's better from now we should start praying it. Wọ́n ní That- láti àkókò ìlú kábẹ̀rẹ̀ sí ní gbàládùá. Especially with the children, because parents they might not even remember. Wọ́n ní àwọn ọmọ ká tètè gbà wọ́n nítorí ìyá gan lè má rántí o. Say in every way Olúwa ní gbogbo ọ̀nà. that they used to do this kind of generational curse of Tí wọ́n ti marriage sọ pé ègún ìran a máa ṣiṣẹ́. or a true hereditary, say you want to inherit your mother's battle. Wọ́n ní pé tá a lè sọ wípé ibi téèyàn ti já kéèyàn jogún ogun ìyá rẹ̀. So let's tell God, we children, we should tell God, Wọ́n ní kéèyàn ọmọ God, gbàdúrà. don't allow me to inherit my mother's Olúwa má battle. jẹ́ jogún ogun ìyá mi. Don't allow my children to inherit my battle. Olúwa má jẹ́ káwọn ọmọ mi jogún Don't allow ogun my mi. children to take after my step. Olúwa má jẹ́ káwọn ọmọ mi tẹ́ kán kí wọ́n la irú ohun tí mo là kọjá. Oh Lord, Olúwa má jẹ́ káwọn ọmọ mi jìyà tí mo jẹ láyé. má jẹ́ kí àwọn don't allow my children to suffer the way I suffered. Because most children they will give up. It's because Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ó máa sún you wọn. people you were encouraged. Ó nítorí àwa òbí wọ́n gbà wá nímọ̀ràn. Or maybe it's because you don't want your children to suffer in future that make you to work harder now. Bóyá torí pé àfẹ́ káwọn ọmọ wá jìyà lọ́jọ́ wájú la ṣe ń ṣiṣẹ́ bí erin báyìí. So that when you give birth to them, they won't know that this is what you have passed Ó through. ní pé torí sọ̀dà tá a bá bí wọn a ní fẹ́ kọ́ mọ̀ pé nǹkan tá a ti là kọjá rèé. So let's tell God, God, don't allow my children to inherit my trouble. Olúwa má jẹ́ káwọn ọmọ mi jẹ ogún ìyà tí mo jẹ. Don't allow my children to inherit my battle. Olúwa má jẹ́ káwọn ọmọ mi jogún ogun tí mò ń jà. Don't allow my children to inherit my sickness. Má jẹ́ káwọn ọmọ mi jogún àìsàn tó ṣe mí. Prayer in Jesus' name. Àdúrà Father, in orúkọ Jésù Jesus' name, Father, in the mighty name of Jesus. ogun tó jà mí Olúwa má jẹ́ ó jà ọmọ mi. Ogun tó jà mí má jẹ́ ó jà ọmọ mi. Ogun tó jà mí má jẹ́ ó jà ọmọ mi. Ogun tó jà mí má jẹ́ ó jà ọmọ mi. Ohun tí mo ti là kọjá má jà ọmọ mi ó là kọjá. Ohun tí mo là kọjá má jà ọmọ mi ó là kọjá. Ọlọ́run ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ọmọ mi. Olúwa ṣàánú fún ọmọ mi. Olúwa ṣàánú. Má jà ọmọ mi ó jà ogun tí mo jà. Ogun tí mo jà má jẹ́ ó jà ọmọ mi. Amen. In Jesus' name. Amen. In the mighty name of Jesus. Amen. Ever King of glory, we Yes. thank you for what you've done in our life, for the salvation of our soul. Father, Lord, accept our thanks, O Lord, in Jesus. Amen. Forgive us all our sins in Jesus' Amen. name. Now guide and protect us in Jesus' name. Amen. Let our prayers be answered before you in Jesus' name. Amen. Father, allow we the children to inherit our mother's problem in Jesus' name. We should Amen. not inherit the battles in Jesus' name. Amen. Father, continue to be our comforter in Jesus' name. Amen. Continue to be our guardian in Jesus' name. Amen. Guide our steps in Jesus' name. Amen. Protect us in Jesus' name. Amen. Intensive memory from above, our Lord, grant it to we the children in the mighty name of Jesus. Amen. God, guide our steps in Jesus' name. Amen. Don't allow us to lose our parents now in Jesus' name. Amen. For in Jesus' mighty name we pray. Amen. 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 In Jesus' name. Let's begin to thank God. Let's begin to worship Him. Let's begin to tell Him, God, thank you very much. Ọlọ́run ẹ ṣé o. But I thank you. Adúpẹ́ lẹ́ẹ̀kan sí lórí àwọn ọmọ wa. Let's thank you once again. Ọlọ́run for ẹ our ṣé o. children. Ọlọ́run ẹ ṣé lórí ọmọ wa. Thank you, Father. Ayérayé ẹ ṣé o. Oh God, you A said gbé ọ̀gá thank lórí you. ọmọ wa. Oh God, you said thank you. Ọlọ́run ẹ ṣé o. Oh God, you said thank Ọlọ́run ẹ you. ṣé o. Lord, you said thank Ọlọ́run ẹ you. ṣé o. Lord, you said Ọlọ́run ẹ thank ṣé you. o. Lord, you said Ọlọ́run thank ẹ you. ṣé o. Lord, you said Lórí thank ọmọ you. wa. Over our Ọlọ́run ẹ children. ṣé o. Over our family. Ayérayé God, ẹ I ṣé o. said thank you. Ayérayé ẹ For ṣé in o. Jesus' name we have Ọlọ́run ẹ prayed. ṣé o. Amen. Amen. Let's pray this prayer for our children. Let's thank God.
God, in any way my children are going to miss that step, oh God, don't let them pass through the wọ́n ní ní wilderness. ọ̀nà kọ́nà tí ọmọ mi bá máa ṣe ẹsẹ̀ gbé Olúwa má jẹ́ káwọn ọmọ mi ó gbabẹ̀. Oh, let's tell him, because so many children nowadays, their parents, all they want to do is work. The children don't have time to talk to their parents in the morning. Pastor kí lè bá yín interpret ẹ ti ń sáré jù ẹ mọ̀ pé ẹ̀sán àdúrà tẹ́fẹ́ gbà fún mi tẹ́lẹ̀ so kò sí lórí mi ẹ máa pè díẹ̀ díẹ̀ kí lè bá yín interpret mo ń gbọ́. So many parents, all they do wọ́n ní is ọ̀pọ̀lọpọ̀ ìyá they go to work in the wọ́n ní morning. nǹkan tó wà lórí wa ní iṣẹ́ 4 o'clock they are out. wọ́n láago mẹ́rin àti lọ 11 they are back. wọ́n ní alẹ́ pápátá láago mọ́kànlá là á tó padà. The child doesn't have time to see the mother. wọ́n ní ọmọ olórí ọ̀fẹ́ láti rí ìyá rẹ̀. He does not have, whatever he wants to tell his mom and dad, they'll tell him, well, I'm tired, I just gbogbo tó bá tiẹ̀ fẹ́ lọ sọ fún ìyá sọ pé ó ti rẹ̀ mí. And some children, what they are keeping in their mind is very dangerous. wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ nǹkan tó lè fi sínú wọn wọ́n ló burú ó lágbára Many gan. children now that they are on the road, that they are mad, they are because of something. wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ ti wà ní ojú títì tí wọ́n ti ya wèrè tí wọ́n ń ṣe wọ́nranwọ̀nran tí wọ́n mu gbó tí wọ́n mu sìgá. Because of their mother. wọ́n ní torí ìyá wọn. The mother doesn't have time for the children to tell them what is in wọ́n ní their torí mind. pé ìyá wọn ò sí láyè tí àwọn ọmọ wọn yóò fi sọ ohun tí wọ́n rò tàbí tí wọ́n là kọjá. That's why I like my mom. She knows when something is bothering us. wọ́n ní ìdí tí She wọ́n fi fẹ́ràn ìyá àwọn nìyẹn ìyá àwọn máa ń mọ ìgbà tí nǹkan bá ń ṣe àwọn. will call us, she will sit us down. wọ́n ló máa pe àwọn sá You will call us. wọ́n ló máa pe àwọn á dẹ̀ bí wọ́n lè rè pé kí ló ṣẹlẹ̀. I will tell her. wọ́n ní àwọn á dẹ̀ máa sọ fún. But so many children, for them to even go and meet their mother, they are scared. wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ gan tí wọ́n bá fẹ́ lọ bá ìyá wọn ẹ̀rù á ti bà wọ́n. Some mothers will even beat the child. You are disturbing me. You are disturbing me. wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìyá gan tún lu àwọn ọmọ yẹn pé ẹ ń dààmú mi jàre. Because of that, some children are drunk. wọ́n ní fún ìdí èyí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ti ya They are wèrè. smoking up and down, drinking. wọ́n ní wọ́n mu igbó kiri wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe lọ́dọọdọ kiri. Because of that. So let's tell God wọ́n that ní God, torí bẹ́ẹ̀ wọ́n ní ká gbàdúrà. we should pray, God, Olúwa, whatever way that my ọ̀nà children, kọ́nà tí ọmọ mi that my children are going to be misled. tọ́mọ mi tí wọ́n lè ṣe ọmọ mi darí. Oh God, don't let the space come to Olúwa má place. jẹ́ káyè yẹn wà. Oh God, then let's tell God that God, the spirit of relations between our children and us, that the Lord should give it to us so that we'll be able to wọ́n know. ní ẹ̀mí láti lè ní ìbáṣepọ̀ tó yanrantí láàrin àwa àti ọmọ wa kí Ọlọ́run fi fún wa. Be able to know what is going on in their wọ́n ní mind. à lè mọ ohun tó ń lọ nínú wọn. Let's tell God that God should give us wọ́n ní that ká sọ spirit. fún Ọlọ́run pé kó fún wa ó yà àdúrà orúkọ Jésù ẹ̀mí mímọ́ a béèrè fún orí ọ̀fẹ́ láti ní ìrẹ́pọ̀ àlàáfíà láàrin àwa àti ọmọ wa Ọlọ́run fi fún wa ayérayé fi fún wa Olúwa o ìrìn àjò tí ó mú kí ọmọ wa ṣìrìn Ọlọ́run má fi àyè gbà Olúwa má fi àyè gbà Ọlọ́run má fi àyè gbà Ọlọ́run má fi àyè gbà Olúwa má jẹ́ káyè rẹ̀ ṣí sílẹ̀ ọ̀nà tí ó mú káwọn ọmọ wa ṣìrìn Olúwa má fi àyè gbà ayérayé má fi àyè gbà Olúwa má fi àyè gbà àyè tí ó ṣí sílẹ̀ tí àwọn ọmọ wọn fi ṣìwà tí wọ́n fi ṣìrìn tí wọ́n fi ṣe ọ̀rẹ́ ní tí wọ́n fi ṣìwọ́ darí Olúwa má fàyè gbà Olúwa má fàyè gbà Olúwa má fàyè gbà In Jesus' name, we are ní orúkọ Jésù ní agbàdúrà. Let's pray prayer for our kids. Let's tell wọ́n God. ní ká gbàdúrà yìí fún àwọn ọmọ wa Let's tell God. ká sọ fún Ọlọ́run God, Olúwa our children, àwọn ọmọ wa when they get to their success line, nígbà tí wọ́n bá dé kórìtà àṣeyọrí wọn oh God, don't let the world bring them down. Olúwa má jẹ́ ká yóò fà wọ́n lulẹ̀. Let's tell, because so many children, their mother are not praying for them. wọ́n nítorí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìyá wọn ò kí ń In gbàdúrà the fún wọn. morning, they'll just say, good morning, good morning, good morning. wọ́n ní láàárọ̀ wọ́n á sọ pé ẹ káàárọ̀ wọ́n á dẹ̀ máa bá tí Instead wọn. of them to pray for them, they should give them morning wọ́n ní blessings. kàkà kí ìyá súre àárọ̀ fún ọmọ rẹ̀. They should give them guidelines. They should tell them that this ó ní morning, ó yẹ ká ṣàlàyé fún ọ pé láàárọ̀ ìbọn ṣe ń ṣe rè. this is how we are going to do today. Don't báyìí do like this. lẹ ṣe máa ṣe lónìí ẹ má ṣe báyìí ẹ má ṣe But báyìí. so many parents, they just give their children and they go to work. wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ bí àkàn kí ọmọ good morning wọ́n á dẹ̀ máa bá tiwọn lọ. So if the children also have that, they don't know what is going on in wọ́n ní the world. táwọn ọmọ yẹn bá ti jáde wọn mọ ohun tó ṣẹlẹ̀ When nínú they ayé. get to university, something will just, maybe car will hit their leg. They will now have to start all over. wọ́n ní nígbà tó bá dé yunifásitì nǹkan kan lè ṣẹlẹ̀ sí wọn kí wọ́n padà síbẹ̀rẹ̀. So let's tell God, God, our children,
what will make them to start to come down from their success line? Oh God, don't ìṣẹ̀lẹ̀ tí ó mú kí àwọn ọmọ mi kó padà sí bẹ̀rẹ̀ ní kòríta àṣeyọrí. ìṣẹ̀lẹ̀ tí ó mú kí àwọn ọmọ mi kí wọ́n ṣubú ní kòríta àṣeyọrí. Oh God, don't let it happen. Olúwa má jẹ́ ó ṣẹlẹ̀. Let's begin to pray. Ẹ jẹ́ sọ́dọ̀ àdúrà orúkọ Jésù ẹ̀mí mímọ́ ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí ó mú kí ọmọ mi kó ṣubú ní kòríta àṣeyọrí. Olúwa má jẹ́ ó ṣẹlẹ̀. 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 ìṣẹ̀lẹ̀ tí ó mú kí ọmọ mi ó ṣubú ní kòríta àṣeyọrí. Olúwa má jẹ́ ó ṣẹlẹ̀. Ayérayé má jẹ́ ó ṣẹlẹ̀. ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ó mú kí ọmọ mi ó ṣubú ní kòríta àṣeyọrí. Olúwa má jẹ́ ó ṣẹlẹ̀. Ayérayé má fàyè gbà ìkòríta tí ó já ọmọ mi kulẹ̀ ní ìkòríta àṣeyọrí. Olúwa má fàyè gbà. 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 Mo pa láṣẹ lórúkọ Jésù lórí àwọn ọmọ mi ìṣẹ̀lẹ̀ tó máa já wọn kulẹ̀ ní kòríta àṣeyọrí. Olúwa má jẹ́ ó ṣẹlẹ̀. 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 Olúwa má jẹ́ ó ṣẹlẹ̀ sí. Amen. Let's pray again. Let's tell God, God, our children in Wọ́n ní their ká sọ life, fún Ọlọ́run. the one person that they need in their life that will rise their glory. Ẹnìkan tí ọmọ mi nílò nínú ayé tí ó jẹ́ kó gòrè ògùn yọ. Oh God, don't let it be late before they find them. Olúwa má jẹ́ ó pẹ́ kí wọ́n tó pàdé wọn. Ó ṣe má dùn àyẹn. Repeat it. Let's tell God and God, our children, Olúwa àwọn ọmọ mi. the only person that they need in their life, Ẹnìkan tí wọ́n nílò nínú ayé don't wọn. let it be late before they meet them. Olúwa má jẹ́ ó bọ́ sórí kí wọ́n tó pàdé wọn. Prayer in the mighty Ó yá name of àdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Ẹni tí ó ràn àwọn ọmọ mi lọ́wọ́. Ẹni tí ó mú kókó àwọn ọmọ mi kú jáde. Ajẹ́rajé o. Má jẹ́ ó léètì kí wọ́n tó pàdé wọn. Olúwa má jẹ́ ó léètì. Olúwa má jẹ́ ó léètì. Olúwa má jẹ́ ó bọ́ sórí. Olúwa má jẹ́ ó bọ́ sórí. Olúwa má jẹ́ ó bọ́ sórí. Ẹnìkan tí àwọn ọmọ mi nílò tí wọ́n fi rọ́gbọ̀dọ̀ láyé tí wọ́n fi ṣàṣeyọrí. Ajẹ́rajé o. Olúwa má jẹ́ ó léètì kí wọ́n tó pàdé wọn. Pray. Amen. Let's tell God, our children, the people that they will work with that will destroy their destiny. Ẹni tí àwọn ọmọ mi ò bá rìn tí ó pa kádàrá wọn dà. The people that will go to the front of the icon and say bad things about Ẹni them. tí ó lọ síwájú wọn níwájú olóore tí ó lọ bá yé àwọn ọmọ mi jẹ́. Oh God, if it's that they should not live again, oh God, don't let them live. Olúwa tó bá jẹ́ pé ká má sí láàyè mọ́ ni má jọ sí láàyè. If it's that they will not be able to talk again, oh God, let Olúwa tó bá jẹ́ pé mo fẹ́ yà wọ́n lódì ni Olúwa yà wọ́n lódì. let's tell God that prayer. That Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. people that will destroy my Àwọn children's tó máa destiny. bá ògo àti kádàrá àwọn ọmọ mi jẹ́ lọ́jọ́ iwájú. People that will destroy my children at the front of their helper. Àwọn tó máa pa náà ògo àwọn ọmọ mi níwájú àwọn olóore wọn. Everything they have, let them perish. Gbogbo ohun tí wọ́n ní jó bàjẹ́ And lójú let wọn. them die a painful death. Olúwa jẹ́ ó kú ikú Prayer ọlọ́. in the mighty name Ó of yà àdúrà olóore Jésù ẹ̀mí mímọ́ ta lẹ́ni yẹn tó lè lọ níwájú láti lọ fà yé àwọn ọmọ mi jẹ́ níwájú olóore. Olúwa jẹ́ ó kúkú ọlọ́. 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 Ta lẹ́ni náà tó lè lọ síwájú àwọn ọmọ mi tó lè lọ fà yé àwọn ọmọ mi jẹ́. Olúwa jẹ́ ó kúkú ọlọ́. Ẹ̀mí mímọ́ jẹ́ ó kúkú ọlọ́. Jẹ́ ó kúkú ọlọ́. Jẹ́ kó kúkú ọ̀rọ̀, jẹ́ kúkú ọ̀rọ̀, jẹ́ kúkú ọ̀rọ̀, jẹ́ kó kúkú ọ̀rọ̀, jẹ́ kúkú ọ̀rọ̀, táyà ẹ̀yẹ, Olúwa jẹ́ kúkú ọ̀rọ̀, amen. Let's tell God, God, Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. like my sister shall said, she said that Wọ́n ní bí ẹ̀gbọ́n wọn ṣe sọ. she used to tell her mom that she should not say anything if she sees. Ó ní ó sọ pé àtọ́ bá ṣẹ̀ kí mọ́mí òun má sọ̀rọ̀ òun síta. That's what I'm going to talk more about that because so many Wọ́n parents, láwọn fẹ́ sọ̀rọ̀ dáadáa nípa rẹ̀. they don't know who is who Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ òbí ò mọ ta lẹni tí mo tiẹ̀ fẹ́ bá sọ̀rọ̀ gan. because they will just tell the child what to another person Wọ́n kàn sọ̀rọ̀ ọmọ yẹn fún ẹlòmíràn. and the woman will just say a word. Wọ́n ní obìnrin yẹn ẹni yẹn dẹ̀ sọ̀rọ̀ kan. Just say, ẹ má wọlé, màá bá yín dí pẹ̀lú ẹ̀. Ọlọ́run ẹni tí ìyá rẹ̀ wá fún ọ̀nà yẹn sọ pé má wọrí màá bẹ ẹ̀kọ́ lọ́gbọ́n. So and the mother did not know whether she's a witch or she's going to beat the child Wọ́n ní physically. ìyá òde mọ̀ bóyá ẹni tó ń sọ̀rọ̀ ọmọ fún
bóyá àjẹ́ ni So tàbí many ìka of them, ènìyàn. so many of them that they've told those words to, they will go into the spiritual realm. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ tí a ti bá sọ̀rọ̀ lónìí, wọ́n á lọ sínú ẹgbẹ́ òkùnkùn. They will say this person mother said you should help her to deal with her Wọ́n ní wá child. Jésù. Thank you, Holy Spirit. Ikú ò ní pa ọ́. Àmín Jésù. Ikú ò ní pa ọ́. Àmín Jésù. Wà á jẹ́ èyí. Àmín Jésù. Look at that prayer point. Ó ní wọ́n á lọ sọ nínú ẹgbẹ́ òkùnkùn. Ìyá ọmọ yìí sọ pé ká bá wọn kọ́ lọ́gbọ́n. Right on. And when they start, the first thing they might do, they might make the child like the child should be crippled. Wọ́n ní nígbà tí wọ́n bá lọ sọ nínú òkùnkùn, wọ́n lè ya ọmọ yẹn ní àárọ̀. The mother won't even learn a lesson from there again. Wọ́n ní ìyá yẹn gẹ́tì ẹ̀ ó lè má tún kẹ́kọ̀ọ́ mẹ́. If the child doing something again, she will tell the person. Wọ́n ní again. tí ọmọ yẹn bá tún ṣẹ̀, á tún pe ọ̀rẹ́ kòríkòsùn yẹn, á tún sọ fún. You might say, this child has a glorious glory. Á tún wá sọ ìyẹn ọ̀rẹ́ yẹn lè wá sọ pé ọmọ yìí tiẹ̀ lógo tó tó yìí. Let's change it. Let's exchange the Ẹ glory jẹ́ of our pààrọ̀ ògo rẹ̀. Let's give our own children his glory. Ẹ jẹ́ ká fún àwọn ọmọ wa ní ògo rẹ̀. All the glories that are not used for ego, let's give it to Ó ní àwọn ògo tí ò wúlò wọ́n wá fún ọmọ ẹni tó fẹjọ́ sùn. Mother will not be saying in the future that who have I sinned? What Ó have ní I ìyá wa done? máa sọ lọ́jọ́ iwájú pé ta ni mo ṣẹ̀, kí ni mo ṣe. Why are my children? But the pastor told me that my children will be glorious. Àwọn wòlíì dẹ̀ sọ ṣe báwọn wòlíì sọ mi pé àwọn ọmọ mi yóò ga. That's why so many pastors tell the children that your mother is a witch. Ó ní ìdí tí ọ̀pọ̀lọpọ̀ wòlíì fi máa ń sọ pé ìyá rẹ̀ àjẹ́ Ọlọ́run má jẹ̀mú. Because the evil would. Ẹ̀yin abiyamọ ẹ gbàdúrà yẹn. Ohun tó mọ̀ yín sọ bẹ́ẹ̀ mi gan wí. Ẹ jẹ́ àgbà. Let's pray. Olúwa. Oh God. Níbo ni mo ti fi ẹjọ́ ọmọ mi sùn? How have I reported my children? Níbo ni mo ti fi ẹjọ́ ọmọ mi How sùn? have I reported my children? Ayérayé tú àwọn ọmọ mi sílẹ̀. Ó yẹ sọ́ni àdúrà. I'm not going to do your duty. That is what God said you people should do this morning. That is why I said everybody should go and use any time you think and do it the way the Lord said you. Continue. Because so in the future, that's when the evil people will they will not show themselves that they are the one doing them. Wọ́n ní àwọn ènìyàn búburú lọ́jọ́ iwájú. Wọ́n ò wá ní fi ojú ọ̀pá wọn làwọn ń ṣe ọmọ yẹn. It's the mother that they will put as the frame. Wọ́n ní wọ́n á wá gbé àwọ̀ ìyá yẹn, wọ́n á fi bo ara wọn, wọ́n bá máa ṣiṣẹ́ ibi nínú ayé àwọn ọmọ yẹn. The pastor will not pray, will not see the mother. The pastor won't ask deeply that is this what happened? Is this what Wọ́n ní happened? àwọn wòlíì. How did this come to happen? Jésù Ọláfímíyàn iná ẹ̀mí rẹ̀ ò ní kú. Àmín Jésù. O ò ní dìdàkudà. Àmín Jésù. Sàtánì ò ní jèrè. Àmín Jésù. Ìfẹ́ Olúwa wà á jẹ́ Àmín Jésù. Sàtánì ò ní jèrè. Àmín Jésù. Wà á rógolù. Àmín Jésù. Ẹ rógolù. Àmín Jésù. Sàtánì ò ní túnbí. Àmín Jésù. Lórí ìmẹ̀ ní sọ. Àmín Jésù. Apaná ògo ò ní paná ògo. Àmín Jésù. Ẹ ò ní ṣìnà. Àmín Jésù. Ẹ ò ní ṣìnà. Àmín Ẹ ò ní sọ lórúkọ ọ̀tá. Àmín Jésù. Ó ní nígbà tó bá dọjọ́ iwájú ó ní ìyá ìyá wa lo àwọ̀ ìyá ọmọ á wá máa fi ṣe wọ́n tí wọ́n bá lọ lé wòlíì. How can you think about that? Where did you hear it? Do you just think about it? That it happened that way? Ọlọ́run ò ní dágbére fún ẹ. Ó ní wọ́n wá lọ lé wòlíì. Continue. The prophet won't ask deeply that how did this come Ó ní from? wòlíì ò ní béèrè kúlẹ̀kúlẹ̀ á kàn sọ pé ìyá yín àjẹ́ ni òun ló Prophet ṣe will yín. say your mother is the one doing you. Ó ní wá sọ pé ìyá yín ló ṣe yín. And the mother won't know that it was from here that she has harmed the children's Ó ní life. ìyá òde nímọ̀ pé ibi ọ̀rọ̀ lòun ti kó bá yé àwọn ọmọ The òun. mother does not add troubles to the children like they will be causing them. Ó ní ìyá mi àwa sọ pé torí bẹ́ẹ̀ pè mí lájẹ á tún wá máa ṣépè fáwọn ọmọ The yẹn. children,
If God now loves those children, ó ní tí Ọlọ́run bá wá fẹ́ràn àwọn ọmọ yẹn. those curses will not now reign over those Ó ní children. èpè yìí ò ní ṣiṣẹ́ lórí The àwọn ọmọ yẹn. children will not be able to take care of their mother. Ó ní àwọn ọmọ yẹn ò wá nílé tọ́jú ìyá yẹn. But so many pastors have told them that their mother is a Torí witch. ọ̀pọ̀lọpọ̀ wòlíì ti sọ fún apá ìjẹ́ nìyá They wọn. won't want their mother to affect them again. Wọ́n ò ní fẹ́ kí ìyá wọn tún kó bá wọn That's padà. why so many mothers nowadays are crying that I took care of my child, I did everything Ó for ní my òun child. ọ̀pọ̀lọpọ̀ òbí ṣe ń sunkún lónìí wípé mo tọ́jú ọmọ mi, mo rán lọ léèwé, mo ṣe báyìí fún kò dẹ̀ tọ́jú mi. So let's pray this prayer that God, wherever I've harmed my children's glory, Wọ́n ní pé ká gbàdúrà pé níbo ni mo ti kó bá ògo àwọn ọmọ mi. what have I done in the past that is affecting their Kí ni future mo now? ti ṣe tó wá bayé tí mo ti ṣe sẹ́yìn tó wá bayé àwọn ọmọ mi jẹ́ lákòókò yìí. And those that are not yet to give, let's let God and God, what Wọ́n are we lẹ́yìn tẹ́ ẹ̀ doing? tí ìbímọ kẹ́ ẹ gbàdúrà. What are we doing in future that we harm my children? Ohun tí màá ṣe lọ́jọ́ iwájú tí ó wàá pa ògo àwọn ọmọ mi Oh lára. God, don't let it come to Olúwa pass. má jò wá sí Prayer ìmúṣẹ. in Jesus' Ó yà name. àdúrà. Father, in the name of Jesus. Ẹ̀mí mímọ́ kí ni mo ti ṣe tí àwọn ẹnìkan lè dìbò tí wọ́n lè fi pèmí lájẹ lọ́jọ́ iwájú. Olúwa pálẹ̀, Olúwa pálẹ̀, Olúwa pálẹ̀. Níbo ni mo ti pa ògo àwọn ọmọ mi lára? Níbo ni mo ti pa ògo àwọn ọmọ mi lára? Olúwa ṣàánú. Olúwa tú àwọn ọmọ mi sílẹ̀. Olúwa tú àwọn ọmọ mi sílẹ̀. Olúwa tú àwọn ọmọ mi sílẹ̀. Mi ò fẹ́ di àjẹ́ lọ́jọ́ alẹ́. Mi ò fẹ́ di ọ̀tá àwọn ọmọ mi. Mi ò fẹ́ di àwọn ọmọ mi di ọ̀tá. Ọlọ́run ṣàánú mi. Olúwa ṣàánú àwọn ọmọ mi. Olúwa pa ìkúrẹ́ lórí àwọn ọmọ mi. Olúwa pa ìkúrẹ́ lórí àwọn ọmọ mi. Olúwa bá ṣe ìkejì ọ̀jọ́ lórí àwọn ọmọ mi. Ọlọ́run ṣàánú mi. Olúwa ṣàánú mi. Kí ni mo ti sọ tó lè pa ògbó ọmọ mi lára? Olúwa dáríjì mi. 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 In Jesus' name I pray. Yes, Lord. Let's tell God and God, Wọ́n ní ká sọ fún Ọlọ́run pé Olúwa whatever we do ohunkóhun tí màá ṣe that will make me not to enjoy the fruit of my labor. tí ò ní jẹ́ kí n gbádùn oúnjẹ ọmọ. Oh God, the people that will make me do it and why I will do it, oh God, don't let it come to Ẹni pass. tí ò jẹ́ kí n ṣe àti ìdí tí màá fi ṣe Ọlọ́run má jẹ́ ó ṣeé ṣe. Prayer in Jesus' name. Àdúrà orúkọ Jésù ẹ̀mí mímọ́ ohunkóhun tí màá ṣe tí ò ní jẹ́ tó jẹ ọmọ Olúwa má jẹ́ n ṣe. Ohun tí màá ṣe tí ò ní jẹ́ tó jẹ ọmọ Olúwa má jẹ́ n ṣe. Ohun tí màá ṣe tí mi fi ní jèrè ọmọ Olúwa má jẹ́ n ṣe. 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 Amen. In Jesus' name. Amen. Our most faithful Father, we thank you for the prayer we've done today. We thank you for the spirit that you made to enter this ministry today. Father, be exalted, O Lord, in Jesus' name. Amen. Father, we know the prayers we pray today. Whatever sin may we have committed, knowingly or unknowingly, consciously and unconsciously, through our words, through our actions, Father, forgive us in Jesus' name. Amen. Any sins that will hinder our prayer, oh God, let it be cleansed by your blood in Jesus' name. Amen. Oh God, the people that will serve our children glory and then waste it for them, Father, don't let it come to their way in Jesus' name. Amen. Oh God, cover our children with the blood of Jesus. Cover their steps with the blood of Jesus. Their glory shall not be vanished in Jesus' name. Amen. No weapon formed against them shall prosper in Jesus' name. Amen. Their glory shall continue to shine higher and higher in Jesus' name. Amen. The spirit that will make the mother to walk with the children and make them to know their mind that won't affect the children, oh God, let it enter the parents in Jesus' name. Amen. Oh God, no evil shall befall them in Jesus' name. Amen. Anybody that said because of this prayer we pray today that we try to harm us, oh God, let that person be wasted in Jesus' name. Amen. Everything he has, let it perish before him in Jesus' Amen. name. His children, his wife, his group, the witches is coming from, all of them, let them be vanished in Jesus' name. Amen. No weapon formed against this prayer shall prosper in Jesus' Amen. name. Anybody that said because of we are the children of this man that have prayed prayer that said it will affect us and the children that we are praying for, oh God, let the person come back and eat under us in Jesus' name. Amen. In Jesus' name I pray. Amen. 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 In Jesus' name. I would like us to pray 2 prayers. Mo fẹ́ ká gbàdúrà méjì yìí. But first, before we pray, I would just Ṣùgbọ́n ká tó gbàdúrà like to yìí. shed light on the prayer we want to pray. Wọ́n ní mo fẹ́ sọ nípa àdúrà tá a fẹ́ gbà. There's a word that says Ọ̀rọ̀ kan sọ wípé precision. jíjúwe. The success to precision is consistency. It means nǹkan tí mo ń try láti sọ ni pé tẹ́ bá lọ́mọ tẹ́ pé ẹni wà lá pẹ̀lú ẹ̀
àbí ó kàn ṣe ránu, ó ń ṣe ìbàjẹ́, ó ń ṣe yamayama. The thing you do is you pray. And if you pray, and if you keep praying, tó bá gbàgbà tó ń gbàgbà tí ò dẹ̀ yí padà. Ó ń try láti sọ fún ẹ ní pé Ọlọ́run try láti sọ fún ẹ ní pé àdúrà ẹ̀ ò tí tó. Wọ́n ní tí tá bá wá tọ́mọ yẹn ò bá yí padà, tá a ti gbàdúrà tí ò yí padà, wọ́n ní Ọlọ́run ń sọ fún wa wípé àdúrà wo ò tí ì tó ni ò ṣe yí padà. So you have to be consistent. Wọ́n ní a gbọ́dọ̀ máa ṣe déédéé. It means you have to increase your prayer. Wọ́n ní ó wá túmọ̀ sí pé a gbọ́dọ̀ jẹ́ kí àdúrà wọn ó tún ga sí. And it means you have to continue your prayer. Wọ́n ní ó tún wá túmọ̀ sí pé a gbọ́dọ̀ máa gbà á lọ. You need to pray. You need to keep praying to the extent that you provoke heaven. Wọ́n ní a gbọ́dọ̀ gbà títí tí a ó fi ní ọ̀run lára. And that child will change. Títí ọmọ yóò fi yí padà. If it doesn't change, you continue. Wọ́n ní tí ò bá ṣéǹjì, tí ò bá yí padà, á tún máa gbà á. So let's pray the first prayer like Wọ́n ní ká gbàdúrà àkọ́kọ́ báyìí. God, Olúwa. give we the parents the power to keep praying for our children. Olúwa fún mi lágbára láti máa tẹ̀síwájú nínú àdúrà fáwọn ọmọ mi. Don't give up on our children. Olúwa fún mi lágbára tí òfin ní sún mi lórí àwọn ọmọ. Power to be consistent. To keep Agbára tí praying for màá our fi lè máa children. gbàdúrà fáwọn ọmọ mi. Oh Lord, turn it to prayer. Ó yá àdúrà orúkọ Jésù ẹ̀mí mímọ́ agbára tí màá lè fi máa tẹ̀síwájú láti máa gbàdúrà fáwọn ọmọ mi. Olúwa gbé wọ̀ mí, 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 Olúwa gbé wọ̀ mí. Agbára tí màá fi gbàgbà yọrí àdúrà lórí àwọn ọmọ mi. Olúwa gbé wọ̀ mí. Agbára tí màá fi gbàgbà yọrí àdúrà lórí ọmọ mi. Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Agbára tí òfin ní sún mi, agbára tí òfin ní rẹ̀ mí. Olúwa gbé wọ̀ mí, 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 Olúwa gbé wọ̀ mí. Amen. Okay, the second one goes like this. Wọ́n ní àdúrà kejì lọ báyìí. Although we have to be consistent, Wọ́n ní a gbọ́dọ̀ máa gbàdúrà. but there are sometimes we are not patient enough. Wọ́n ní ọ̀pọ̀ ìgbà a ní sùúrù tó. To the extent that most of the time, that's what causes us, that's what leads us, we parents, to start swearing for our children. Wọ́n ní àìní sùúrù tó ló máa mú kí àwọn òbí káwá máa ṣépè fáwọn ọmọ wa. Putting curse on them. A máa ń ṣépè fún wọn. So I would like you to ask God for the power to be patient. Wọ́n ní ká béèrè fún agbára láti ní sùúrù. The power to be patient enough to continue praying. Agbára láti ní sùúrù láti máa gbàdúrà The power síwájú to sí. keep being consistent. Agbára láti lè máa gbàdúrà lóòrèkóòrè fáwọn ọmọ yìí. There's one thing I know. There's one Nǹkan thing I kan know. wà tí mo mọ̀. Tí àwọn òbí bá ń bínú, If our parents are hungry, time ìtọ́ máa ń bínú yẹn. àkókò when they are hungry, Ìkan tó bá rò àbí ìkan tó bá sọ sáyé ọkọ. whatever they think or they speak, Kò sí ni, ó máa no ṣe matter what, it will come to pass. So why don't we parents, Kí ló dé táwọn òbí whenever we are angry to tí ló bá wá bí wa sáwọn ọmọ why wa? don't we just pray for them at that Kí ló point? dé tá a ṣe máa gbàdúrà fún wọn nígbà Ká yẹn? fi ìtara yẹn, ká fi gbàdúrà fún wọn. That we should use that temper to pray for them. And let's see if the child will change. Ká wá wò bóyá yí ọmọ yẹn máa yí padà bí ò ní yí padà. So first, I would like you to ask God Wọ́n ní àwọn máa fẹ́ ká gbàdúrà. for the patience, Olúwa fún mi ní ẹ̀mí sùúrù. ẹ̀mí sùúrù, Yes. to pray for the child. Láti gbàdúrà fọ́mọ. Olúwa fi fún mi, ó yá turn it to prayer. Àdúrà orúkọ Jésù ẹ̀mí mímọ́ ẹ̀mí sùúrù láti gbàdúrà fọ́mọ mi. Nígbà tí wọ́n bá mú mi bínú, Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí sùúrù láti máa gbàdúrà fún wọn, láti máa sọ̀rọ̀ òdì sáyé wọn. Olúwa gbé wọ̀ mí, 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 gbé wọ̀ mí. Mo nílò ẹ̀mí sùúrù. Ayérayé gbé wọ̀ mí. Ẹ̀mí sùúrù tí màá fi lè máa gbàdúrà. Nígbà tí wọ́n bá múnú bí mi, tàbí tí wọ́n bá ṣìwàbù, Ọlọ́run gbé wọ̀ mí. Ẹ̀mí sùúrù tí mi ò fi ní sọ̀rọ̀ òdì jáde. Ayérayé gbé wọ̀ mí. Ẹ̀mí sùúrù tí ọ̀rọ̀ òdì òfin ní jáde lẹ́nu mi. Olúwa gbé wọ̀ mí, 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 Jésù gbé wọ̀ mí. Mo nílò ẹ̀mí sùúrù láti kó ara mi ní ìjánu nígbà tí ló bá bí mi lórí àwọn ọmọ mi. Olúwa gbé wọ̀ mí, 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 In Jesus' gbé name wọ̀ I mí. pray. Amen. Father, in Jesus' name. Amen. Father, in Jesus' name. Amen. Thank you, Lord, for this service. Thank Thank you, you, Lord, for Jesus. this prayer. Thank you, Lord, for shedding light into this prayer. Yes. Thank you, Lord, for putting that knowledge into us children Yes. this morning to pray that prayer. Yes. Thank you, Lord, for everything you have done for us this morning. Thank you, Jesus. Oh, Father, Lord, we would like to ask God
for the power to be consistent to our parents, Yes. to us children, Yes. to keep praying for us, Yes. to stop cursing us, Yes. to stop spoiling our life. Yes. The power for them to be patient enough Yes. to stop cursing us. Yes. Father Lord, grant it unto us in the mighty name of Amen. Jesus. Lord, grant it unto them in the mighty name of Amen. Jesus. They kept saying, my first two colleagues kept saying something. They said, mother, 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 mother. It's not only mother, both father and mother. Even father has more power of words over children. So wọ́n ní àwọn bàbá gan ní àṣẹ ńlá lórí ọmọ. So the prayer also goes to father and mother. wọ́n ní àdúrà yìí náà gbọ́dọ̀ máa jà sí bàbá gbogbo òbí lápapọ̀. So God, the power of consistency, yes, the power of patience, yes, that you will give our parents, yes, that they will be able, yes, to be patient enough to pray for us, yes, that they will be patient enough to teach us, yes. Father Lord, grant it unto us in the mighty name of Amen. For in Jesus' name I pray. Amen, amen, amen in Jesus' name. I am short of words this morning. Mi ò mọ ohun tí mo lè sọ. I don't know what I can say. You know what I was nígbà tí mo wà ní bedroom tí mo ń wẹ̀. Mo ti ń bi Ọlọ́run lánàá pé kí ló fẹ́ kí n gbàdúrà fún láàárọ̀ yìí. Ohun Olúwa sọ fún mi pé ṣáà máa lọ. Just be gone. Mo wà ní bedroom mo ń wẹ̀. I was bathing. Ohun Olúwa wá sọ fún Lord mi. now told me. Àwọn ọmọ yẹn ní kó o jó ṣiṣẹ́ láàárọ̀. Kó o sọ fún wọn kí wọ́n ṣiṣẹ́. Ìwọ ṣáà máa wò wọ́n. You just be looking at Then them. ìgbà tí mo wà lórí When line, I was on mo live, sọ fún wọn pé ó yá ìwọ kọrin do your pé àdúrà lórí àdúrà tí mo ti ń gbà ìwọ náà ṣe. you to do. And gbogbo ohun tí àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta ṣe láàárọ̀ Everything my 3 kids did this morning ó ju òye mi ìyá is wọn lọ. more than my understanding. Màá súre sí ohun tán ṣe. I'm prophesying to what they've Síbẹ̀ ni said. pé kò sí àtúnwí asán. There's no speaking in Wọ́n vain. sọ̀rọ̀ pé ká ní sùúrù. Said we should have patience. Ká lè ní sùúrù. For us to be patient. Kò sẹ́ni tí ò bá wí o. There's nobody does not speak to. Ah, Joshua wàhálà àánú gbà. Àmì Jésù. Joshua wàá jẹ́ èèyàn. Àmì Jésù. Lórúkọ Jésù lójú gbogbo àwọn òbí rẹ méjèèjì tí wọ́n dẹ̀jẹ̀ lé ọ lórí. Joshua wàá jẹ́ èèyàn. Àmì Jésù. Ìyá kejì lèmi ṣùgbọ́n lójú ẹni tó dẹ̀jẹ̀ lé ọ lórí àti èmi àti bàbá mo ló máa rógòrò. Àmì Jésù. Fún ọ láti ṣe ohun tó o ṣe láàárọ̀ yìí ó jẹ́ kí n mọ̀ wípé mọ́mì mi mo lè ṣe é o lé ẹ̀mí ẹ̀rù lọ ó dẹ̀ ṣe é gbọ́ ohùn Olúwa látòní lọ ọkùnrin kọkùnrin kan kò ní lè dúró níwájú rẹ. Àmì Jésù. Bí Ọlọ́run ti ti Joshua lẹ́yìn tí kò sí ọkùnrin kankan tí ó lè dúró níwájú rẹ níbikíbi tí wọn náà bá dé láyé àti wọ́n àti Ọláfíníyàn àti Ìfẹ́ Olúwa ọkùnrin kankan kò ní lè dá yín dúró. Àmì Jésù. Obìnrin kankan kò ní lè dá yín dúró. Àmì Jésù. Mo sọ tẹ́lẹ̀ sáyé yín láàárọ̀ ẹ ó ga láyé Àmì Jésù. ẹ ó jẹ ayọ̀ fún Àmì Jésù. ẹ ò ní jẹ ìbànújẹ́ Àmì Jésù. ẹ ó jẹ ayọ̀ fún Àmì Jésù. ẹ ò ní jẹ ìbànújẹ́ Àmì Jésù. ẹ ó jẹ ayọ̀ fún Àmì Jésù. ẹ ò ní jẹ Àmì ìbànújẹ́. Jésù. Ó fi àpẹẹrẹ pé bó o wà lọ́dọ̀ mi ó kẹ́kọ̀ọ́ mo rí nínú ayé rẹ inú mi dẹ̀ dùn. I can see my work is not in vain over you. Mo wá sọ tẹ́lẹ̀ gbogbo àtiwọ́ àtifẹ́ àtayọ̀ àti Ọláfíníyàn láti òní lọ ẹ̀mí Ọlọ́run kó máa dàgbà nínú. Àmì Jésù. Yes, ẹ̀mí Ọlọ́run kó máa dàgbà. Àmì Jésù. Ìmọ́lẹ̀ ńlá tí mo rí tó mú ọyìn yìí lórúkọ Jésù ayé ò ní pa. Àmì Jésù. Ẹ ò ní jọra yín lọ́wọ́. Àmì Jésù. Ẹ ò ní jọra yín lọ́wọ́. Àmì Jésù. Nígbà tẹ́ ẹ bá wọ skul lórúkọ Jésù ẹ ò ní jọra yín lọ́wọ́. Àmì Jésù. Sátánì ò ní gbà kó sọ. Àmì Jésù. Ẹ ó ṣe rere. Àmì Jésù. Jésù Olúwa wa. Àmì, àmì, àmì lórúkọ Jésù. Gbẹ̀yìn abiyamọ. Are you parents? Ó ní sùúrù. Said patience. Nígbàdúrà Prayer. kì í sún mi ní tèmi. I'm not always tired. Mò ń gbà á lọ ni. I pray it Mi ò continuously. lọ́lídé. I don't have holiday. Sùúrù mi ò tó. My patience is in the Ṣùgbọ́n Lord. ohun tí mo máa ń ṣe ń sìn. But what I used to do is, Tí n bá ti rí wípé wọ́n ti fẹ́ yọlé ayé you have lẹ́nu. seen them almost remove my Most sister fẹ́. Tí n bá ti kó fẹ́ yọlé ayé lẹ́nu mi. Màá kọ́ kó wájú ẹ̀. Màá lọ dáwù sínú yàrá mi. last day in our room. Tó wá dẹ̀ sọ ma jọ̀ọ́ mo fọlọ́n bí o ṣáà máa lọ. Torí ìdí ni wípé anything I think, anything I say will be established. Oh my washing. Apart from pé mo jẹ́ wòlíì, Apart from to the prophets, agbára ìyá ńkọ́ power of the mother ó lágbára gan. is powerful.
a gbọ́dọ̀ lè jẹ́ a gbọ́dọ̀ máa béèrè fún that last two prayer very well. Ẹ̀mí láti máa tẹ̀síwájú. You need to move forward. Ẹ̀mí láti máa jẹ́ kó rẹ̀ wá. The spirit for us not to be tired. Tí bá jókòó nígbà mi, But I said máa sọ pé àwọn ọmọ yìí nǹkan bí 20 ni wọ́n ń ṣe tí ò dùn mí nínú. Tó bá wá yá, God bless my husband. My husband will say out of 20, 5 ti kúrò. Ó ń tán lọ nìyẹn. Já máa múra sádùúrà, já sì máa gbà. Nígbà tó bá pẹ́, tí mi máa tún àdúpẹ́, kò ṣe dáadáa, ó tẹ̀ ṣiṣẹ́ kan, ogun yẹn ti ṣẹ́. Ó pẹ́ ṣe adé alógún tí ń ṣẹ́ lọ, ṣàjà máa gbà tí tógun yẹn ó fi ṣiṣẹ́, tó fi máa ṣẹ́. They did not prepare. How many minutes in the most of it? Go to 1 minute. I just told them, you are going to conduct this morning. You are going to conduct this morning. If you are going to conduct this morning. When she's singing, I said, oh yeah, write down with what I have been praying on. That is the reason why it is good for you to train your child in the way of the Lord. It is good. Ṣé ẹ ti ẹ̀ láwọn first born wa? Wọ́n máa ń wà kí lè mọ̀ pé wọ́n máa ń wà annoying nígbà mi. First child, wọ́n lè fi ilé ayé sun Olúwa ẹ̀. Sometimes àwọn náà wọ́n máa náìsì ṣùgbọ́n tó bá tún wùwà mí kò dẹ̀ sí wà lọ́kọ́ tó máa ń wù ju pé ìfẹ́ would like to be acting like a man kéèyàn máa ṣe bí ọkùnrin egbò ọkùnrin ló wà lára ẹ̀ ṣùgbọ́n wá like oorun bíi oorun iná lóògùn kan tá a máa ń jà sí o kò sí kankan o oorun ó lè sùn lórí ìwo omi ó lè sùn lórí sky tí sky bá dúró tó jẹ́ bẹ́ẹ̀dì ó máa sùn mẹ́kò dẹ̀rẹ́ bọ́ mi ò dẹ̀ like yẹ. So if you check their life, 1 or 2 things will be there. Ṣé mo pé ogun tèmi náà ní ni I was once like her tí n bá dúró church mọ̀ sùn nígbà tí mo wà ní èjì ẹ̀ but mọ́mì mi ò gbà fún mi ò interpret o. My mom won't agree for me. Mọ́mì mi ò gbà fún mi. My mom won't agree for me. Mo máa ń sùn. I used to sleep. Ṣùgbọ́n ìyá mi afẹ́fẹ́ ìkànnà bá My tèmi jẹ́. mother will use nails to Mi finish ìwà fẹ́ gbà káwọn ọmọ mi rí bẹ́ẹ̀. And I don't want my children to be like Ẹ mọ̀ that. pé nígbà tí mo kú tó jà á. That one mother does Kò ní gbàdúrà kọ́mọ ẹ̀ náà rí bẹ́ẹ̀. Children to be like that. Tí bá ti pariwo báyìí If I shout tí mo rí like pé this, kò gbọ́ mi no, sir. ẹni tó bá lè bá mi lù màá fẹ́ jọ ẹ̀ ẹ bá ń lù alẹ́ bá ń fún nígbà tó kókó bá ní sàn tí mi bá rí ọ̀fẹ́ jọ ẹ̀sùn nígbà tó ní ká má fẹ́ jọ ọ̀sùn mọ́ máa wọ ṣòkòtò tí ni. I wear trousers. Yá jọ lura wa á jọ lura wa débi tó lápẹ̀rẹ̀. Beat ourselves to the place. Á jọ lura wa débi tó. We beat ourselves to the but àwọn èèyàn sọ wípé people said éèjì tó wà ní kó máa change. the age is. You know, in my time I don't even know age or no age. Torí gbàspo láti bẹ̀rẹ̀ so kò jẹ́ kí n mọ̀ kò jẹ́ ìmọ̀ yàtọ̀ ní táìmù youth teenager àti adult. Are you tired? You easily get carried away. O ti ń láì kéré jù. Okay, torí bó jẹ́ ẹgbẹ́ kò fẹ́ sọ̀rọ̀. Hallelujah. Amen. Ṣùgbọ́n mo rí wípé a gbọ́dọ̀ ní sùúrù. We have to be patient. Ní ṣẹ́rí oríṣiríṣi àrà ló wà lọ́wọ́ wọn. So many boys are in the head. But nǹkan tó ṣe mí ni my upbringing. Because what they used to train me. Wọ́n ṣe train mi dàgbà. They train me. Ṣẹ́rí bẹ́ẹ̀ kọ́mọ ọ̀gì ìyá mi ò ọ̀gì ìyá mi rí. They started my mother. Kọ́mọ lọ jòkó sẹ́gbẹ́ ìyá kó fẹ́ gbẹ́ra ìyá irọ́ o. Mọ́ mi àbí ṣé èsì láàrin. Nothing is wrong with you. Kí ló dé? What have Kọ́mi ṣe ọ́. So I was not trained to my mother is not kind of person. ìyá mi ò ṣe yan. She's Margaret Thatcher. She's a Margaret Thatcher. She's a Margaret Thatcher. My mommy doesn't tolerate tí bá jàjà lu aago wọn lọ ṣọ́ọ̀ṣì bóyá ó yọ lọ́wọ́ mi ṣọ́ọ̀ṣì ní tí mo jẹ̀yàwó. She will take your from church. Wọ́n lù mí tí n fi délé. She will beat me when I get home. Yóò lù mí tí n fi délé. Beat me when I get home. Ẹ wá jẹ́ wá sọ fún Ṣẹ́rí àwọn òbí we have to be very Good careful. parents have to be careful. The way my mother trained me. Bí ìyá mi ṣe tọ́ mi. Òun ló hàn nínú ayé mi o. That's what she said in my life. Ó dẹ̀ fẹ́ sọ mí di nǹkan mi. Wants to tell me to turn that thing. Yes, but God bless my husband for me. Olúwa bùkún ọkọ mi. Ọkọ mi ọkọ ni. My husband is an husband. Ọkọ mi ló ń jẹ́ kó yé mi wípé My husband that make me wọ́n understand ìwọ that. gan tó train níbẹ̀ Yeah, they train is an me. abuse kò yẹ kó train ìwọ gan They are bẹ́ẹ̀. not meant to train you like So that. don't try to train your children like that.
Má gbìyànjú láti ká àwọn ọmọ yẹn báyìí. Pé ọkọ mi ló máa ń sọ, tí bá náwó ọkọ mi máa sọ pé kí ọkọ máa fọwọ́ kọ́ mọ́ mi o, kí ọkọ máa fọwọ́ kọ́ mọ́ mi o. Tí bá ti ń ranjú ó máa sọ fún wọn pé ẹ kú òbí tó wà. Ẹ tí ó dá ranjú tán. Àwa padà wá ṣe o ti wà òkè. Ayé ọjẹ́. Tí bá ti pé gbogbo òsùn mọ́ mi máa sọ pé ẹ wá wò mí, á ní kí ni ká ṣe. Ọ̀ṣun mi ni. Mò ń ranjú. Àtúnṣá fún ẹ. Tábà o tún láwọ̀ abáyé. You know, it's my upbringing. Olafemi has something. Tí mo bá ń bọ̀, Olafemi can beg you like 1 million times. Before heavenly man and God. Me like it. I don't like it. Ọlọ́run. Ṣùgbọ́n tipátipá náà fi fẹ́ràn ṣògbó lọ́rọ̀ mi báyìí. Ẹ mọ nǹkan tó kó tipátipá lọ́rọ̀ mi ṣe. Torí kò ní stop. Tí bá lejú. Calm down, beautiful mom. Calm down. Ẹ mọ kínú máa bí yín. Kẹ̀fẹ́ ṣèyàn, kẹ̀fẹ́ gbá ojú ẹ̀ kó máa rí stars. Olafemi always say, beautiful mom. Mama, you know doctor said you should not be angry. My mommy, don't make noise. You know doctor said you should not shout. They said it's not good for your head. It's not good for your head. She will say, Mommy, don't shout though. They said it's not good for your head so. Can you calm? That's not calm. See, Baba Joko, sister, listen to it. See, Baba Joko, what's my back? The most beautiful mommy in the world, the most beautiful lady in the world, the most clinical. Mi ò dẹ̀ mọ́ ṣe, mi ò láìkí ẹ̀. Ṣùgbọ́n the only thing, bóyá fi mi ò ti wá rí pé ṣé olóòní gbà lẹ́rọ̀, ó gbà lélẹ̀. Ìbá ìwà aṣọ mi jọba yìí, kí ni mi fẹ́ dá sí gbogbo èèyàn? Can I offer you water? Ó máa sọ. Àwọn kéékèèké yẹn náà lè jẹ́ pé tell me my mommy. You know, I will buy this for you. You know what? But to mingle with them, to come to their level, it is very hard for me. Mi lè ṣe because mi ò ṣerú ẹ̀ rí. She was not brought up like that. Mi ò rí ìyá bá ṣe. I didn't see mother. Mi ò rí father kì í. Mi ò rí mother kì í. My mother is a good mother, but my mother doesn't do that. Ṣé ìyá tó ti máa kiri lọ? Jẹ́ pé tó bá ti ń dé látọ̀jà. Èmi náà ti gbọ́dọ̀ mo kiri lọ nìyẹn. Mo ti kiri lọ nìyẹn. Lẹ́sìn tó máa bí bọ́kọ́ mi níwèé wọ́n lù mí ni because my mother good in math till date. My mother is a mathematician till date. Tí wọ́n bá gbé máàsì fún mi báyìí. Dòní ó sì ṣe jókòó fáwọn ọmọ mi. Dòní at her 80 wọn lọ́nà yìí ó sì ṣe jókòó fún wọn. Kò kí n kọ yín ìwé tó bá wá bí wọ́n máa ní ẹ lọ kówé wá. A kọ́ wọn ní máàsì, a kọ́ wọn ní Yorùbá, a kọ́ wọn ní Báíbù. Oh, dáàbà á lọ ẹ ní èékánná gidi. Give you all speech. Go, you know, that is how she trained me. So, èmi too, káwọn máa bá mi ṣeré, Ayọ̀kúnlé ask one thing, ó máa ṣe bí ètò ni. Máa lọ ọmọ mi. Bàbá àwọn ayédègbà bàbá wọn ráyè. Our father has time. You know, wọ́n á máa jí orí bàbá wọn, wọ́n á lọ mọ́ṣẹ́, wọ́n á fi kùn bàbá wọn lórí, wọ́n láwọn ṣe àwọn relax irun bàbá wọn, àwọn kọ́ mi irun bàbá agbèrè ẹ̀kalẹ̀ mí ìráyè. Wọ́n á mú bàtà, wọ́n á mú pure water liner, kò sí nǹkan tí wọ́n ní fi kùn lójú àpòstù. Á dẹ̀gbà rẹ̀ sílẹ̀, èmi ò ráyè, mo máa ń jágbe wọn ní pé leave my husband. Ẹ máa sọ pé orí ẹ̀ náà kùn. Sáré ni wọ́n kùn. Tó bá ti wá rí pé kò bá mi lára mu, á ká àwọn ọmọ ẹ̀kọ́ mi tí mo wà. Kí ìdí ẹ̀ ṣe pé mo fi ṣèkà. You know, mi ò rírú ẹ̀ rí ni. Àrífín ni mo karú ẹ̀ sí. I take it as disrespect. You know, thank God for my husband. I ṣe fún ọkọ mi. Mo lórúkọ Jésù yóò dára fún Àkànjí. Ibikíbi tó bá dé, a máa rà ló gbà. Sister Adéwọ̀yè, you are lifted. My husband is just an angel. Áńgẹ́lì lọkọ mi. Tí wọ́n bá ọkọ mi bá ń jẹun báyìí, kò sábàjá tí wọ́n lè ṣe. Èmi ò lè ṣe. Màá dúró síbi tí wọ́n mi gbá bó oúnjẹ sí. Oúnjẹ sàn bẹ̀yà. Màá dúró síbi tí wọ́n mi gbó oúnjẹ sí. The way my mommy puts food. Àbí wàá lọ ṣe bákan. My husband is a disciplinarian, but he's a father.
Bàbá ni. Ikú ọmọ ló pa lọ́jọ́ kìíní. Ká lóun ò wẹ̀. Me, I'm not bathing. My daddy should come and bath for me. Bọ́lá yóò ṣì. Bath for I me. don't have time. Ní sọ́jà òun jẹ́ káwọn ẹgbẹ́ ẹ̀wẹ̀ fún ẹ. Bath for you. My daddy come and bath for me. Daddy mo náà sọ pé I am coming. But remember people don't come. Where are you going to? The next thing I was saying, please, they are my children. Let me go and bath for them. Ẹ jẹ́ kí n lọ wẹ̀ fún wọn. Please. Ẹ jọ. Àwọn ọmọ yẹn wọ́n stylishly sọ̀rọ̀ sí mi stylishly láàárọ̀ yìí. Ó dẹ̀ wọ̀ mí lára. Ó yé mi. You know, tí ọkọ mi bá jókòó. If my husband sit Somebody, down. Daddy, it is custard and cake we want. Ìyẹn náà sọ pé okay, Let me it's a come deal. prepare it. Tó bá dalẹ̀, okay, tó bá dalẹ̀, let's go to the kitchen. Wọ́n máa ṣe gbogbo ní children. Kí lè wá kitchen bá What are you looking let for them in kitchen? stay there. I just want to ask Ọmọ mi you. ní mo làwọn ọmọ And mi. my children, I'm the owner of my kids. Èmi ní mo làwọn ọmọ mi. I'm the owner of Wọ́n wá my ṣe gbogbo ẹ̀ oríṣiríṣi I wá. do everything different kind of My husband can wake up 4 o'clock to make food for We them. wake up 4 o'clock to make football. You know, 4 o'clock ó máa jí. Tó bá ti dá àwọn ọmọ ẹ̀ yẹn, ò bá kàn forí ẹ̀ sọ gidi, that's your own cup of It's tea. a cup of tea. Kò fa àwọn ọmọ ẹ̀ ṣeré. Does not use the children to play. You imagine kọ́ máa sọ pé kẹ́mi travel kí dáàdi àwọn máa bọ̀. I should Look travel at that and daddy statement. should be coming. My mommy travel and let my daddy come. I travel came about hour. Máa kó ṣokoléètì sọ́wọ́ ọmọ kiri ilé. Máa jẹ ṣokoléètì àtàgbà àtọmọdé bó mo ráyè. Ṣé mo jẹ ṣokoléètì rí? Have I eaten Mo chocolate? gbọ́ ṣé mo parọ́ ni ṣé mo jẹ Am I ṣokoléètì lying? rí? Have I eaten chocolate? Ó bá kó fún ọ, máa kó sínú fíríjì. Máa kó sínú àjẹká àwọn mi jẹ. Mo tọ́ rẹ̀ síbẹ̀. Ìmọ̀ jẹ. I don't know how to eat. Tó bá dé ló máa ṣèjẹ̀ kó síta So gbé. when they come, we bring it out. Àwọn ọmọ ló máa lọ sọ pé mommy did not give us chocolate. Mommy did not give us chocolate. Ṣùgbọ́n ẹ mọ̀ ìyá mi máa sọ fún ìyá mi pé mọ́mí mi please I want coke. Ta ló bí mi? Oh, who gave birth to me? Ta ló bí mi? Who gave birth to me? My husband will want to give them, and when you give them everything, bó dẹ̀ ṣe wáyé tẹ́mi bá ń kọ́ wọn If níwèé. I'm teaching them book. Yeah. If I am teaching them níwọ̀nba ìwé tí mo mọ̀ ìtọ́lẹ́mi náà mo máa sì She díẹ̀ knows maths. máàsì nìkan ni mo mọ̀. Oh, she knows maths. Tí bá kọ́ wọn ní ìwọ̀nba tí mo mọ̀ ọ́nú máàsì You should teach them this. àtàwọn kéékèèké yẹn And those small ones. bí wọn ò bá If they. wọ́n ní that is old school style. Mi ò búra mi ò bú yín mi ò bá yín jà mọ́ kọ̀ọ̀kan. I can call. That is me, I'm telling you what I am. Tí bá ń kọ́ wọn níṣẹ́ màá ti lu súnmídà master tí wọ́n lára. Gbogbo wọn tí mo bá ń kọ́ wọn níṣẹ́ tí bá kọ́ dictation báyìí tí wọ́n bá ṣí. Ṣùgbọ́n tí àpòsù bá ń kọ́ wọn. He teaches us. Ọmọ tí màmá kọ́ pé kàwé Read. ayọ̀ tẹ́ bá ń káyọ̀ kàwé lè ní I am tired. It's too much. I don't want to read again. I want to sleep. I'm hungry. Tí bá ṣàǹfọ̀ tí kẹ̀ oorun máa kú lójú ẹ̀. Ṣùgbọ́n ṣe rí tí bàbá wọn bá dé. Daddy come. Ọlọ́run yọ wọ́n tí àkànjí dédèdè. Otherwise àwọn náà mo doubt kí wọ́n má lọ train àwọn ọmọ bẹ́ẹ̀. Yes, if my husband did not come, they can treat their children that way because wọ́n máa believe pé it is right. That's the right way. Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ fi ọkọ mi yọ mí nínú wàhálà My yẹn. husband to bring out of that trouble. Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ fi yọ mí ni. Just use it to relieve me. Bóyá àwọn bá hate mi ní future. You have hated me. Bàbá wọn máa jókòó tì wọ́n. Father will sit down with us. Á jókòó tì àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Á dẹ̀ jókòó tì wọ́n. Á kọ́ wọn níwèé. Teach us. Á kọ́ wọn títí dàgbò mọ́kànlá. Till 6. 11. 11 years. Máa wá máa sọ pé èyí tó kọ́ tó ká ní wọn tí ìmọ̀ tó ń fẹ́. Ó dìgbà tí wọ́n bá mọ̀. It's one day. Ibikíbi tí ọkọ mi bá wà láwọn ó máa rí. Mi ì lè tíṣà school ibẹ̀ nà ọmọ pa tíṣà school. Máa jòkó tí wọ́n Ayọ̀ doesn't want to read. Ọmọ mi ọkùnrin kékeré yẹn kò fẹ́ máa kàwé.
and I'm tired. But I don't know what my husband did. Oh, one like láti kàwé. Bóyá nǹkan tó affect, it may be the way I treat Ife that affected her. I think this morning, mo rò láàárọ̀ yìí, because if you don't like kó máa kàwé, kò like ẹ̀ rárá. Does not like it. Ó lè ṣe nǹkan mi ṣùgbọ́n kàwé kò like ẹ̀. Bóyá torí pé mi ò encourage ẹ̀. Because I didn't encourage her. Ìdájọ́ àti ìgbàmú ni. Bóyá òun ló bá dàgbà. That is what she grew up with. Lọ́nà sometimes tí bàbá ẹ̀ bá ní kó kàwé tó bá lọ kàwé, tó bá jọ ń kàwé, tí bàbá ẹ̀ bá ní jòkó síwájú mi máa kàwé, tó bá lè jùmọ̀ àwọn tó ń búra wọn jẹ tó tún rẹ́rìn síra wọn, I was like, tí bàbá wọn bá ti dé mo máa wà relieved. Torí ilé máa tutù burúkú tó bá jẹ́ ti wé. But mo wá wo kékeré. That's one. Tó wá dẹni tó wá ń kàwé yìí. Má become someone that is eating. Ọlọ́run ló ní kí ọkọ mi tètè dé. I said that my husband. Ká ní mi ò fẹ́ ni. If not. Ọlọ́run jẹ́ ó dàbẹ́ kó má di dàbí ìgbà tí mo bẹ̀rẹ̀ sí fogo kíkà start ìfẹ́ yìí. Ìbá rí bẹ́ẹ̀ fọ́ta. Oh my dear. Because òun náà fẹ́ kàwé. But you know my husband come to his level. On what level? Ó yá jẹ chocolate. Tó bá ti jẹ chocolate ó yá jẹ́ kàwé. You know. What you bẹ̀rẹ̀ sí ní ṣe nìyẹn. I'm telling you all this because I want you to go and change too. Nítorí mo fẹ́ kẹ́yìn náà lọ change. Àwọn yẹn ló pinch mi láàárọ̀ yìí o. Those children are pinch me this morning. I want you to go and change. Don't become Margaret Thatcher. Má di Margaret Thatcher. I have been apologizing to your daughter. To Amy come. My mother should apologize to me too. Because it's my mother that trained me such. It's my mother that trained me. Ìgbájú náà mi kọ́ mi ń ṣẹ́. So kò di ọmọ mi lára. So it did not make me to the. You know, àwọn ogun kan wà. A pè lógun nínú ayé àwọn ọmọ wa. But torí pé àkíyèsára. Because of one careful. Irú tí ẹyẹ ogun kọ́ èmi ni mo fọwọ́ ara mi fà á. But I use mouth to curse. Ẹ wo ìgbà tí when my husband is around. Ẹ mọ̀ àwọn ọmọ yìí ti máa ń sọ pé mọ́mí buy me géèmù. Ẹ̀rí géèmù lọ́wọ́ mi. You used to get mine before. Kí lẹ́yìn fi géèmù ṣe? Kà ìwé ni ẹ máa kà. His book is said. Ìwé ni ẹ máa kà, mi ò kàwé o. Ìwé ni ẹ mi ò kàwé. Ẹ ṣáà máa kàwé. Ẹ máa kà. Ọlájídé Pópó Ọláwọ̀ ajé èèyàn rẹ̀. Àmín Jésù. Tí mo bá lọ, tí wọ́n bá dàda náà wọ́n sí lúdò máa sọ pé ọ̀rọ̀ ayé ẹ̀ ta lúdò, ọ̀rọ̀ ayé ẹ̀ ta lúdò. Kò mọ má sí o, kò mọ English o. I will, you know understand? Mo máa sọ fún ọ nìyẹn, wọ́n fẹ́ play game. You have to play game. Wọ́n tó kàwé, wọ́n fẹ́ lọ máa play game. Ṣùgbọ́n nígbà tí ṣẹ́gbọ́n àwọn ìyá àfẹ́ sọ pé that is the whole time ebi mi kọ́ kò kúrò lára mi màá bá fi máa fọ́kọ̀ mi fún ọdún mẹ́ta mẹ́rin márùn gbogbo ẹ̀ máa kúrò lára mi mo gbàgbọ́ wọ́n ṣe mọ̀ pé nǹkan tí mo bá grown up tí mo fi tó eléyìí tí ó ṣe di pé mi close mọ́ wọn mọ́ let me be sincere with you kò bá tí tó 8 years. tí mo ṣẹ̀ṣẹ̀ rí pé gbogbo tí mo ń ṣe yóò dáa bá mo ṣe fẹ́ àbóṣùn ìmọ̀. I don't know it. Nígbà tí ọkọ mi wá dé ó wá kó géèmù oríṣiríṣi àwàrà. Different game. A wá jókòó tí mo máa ní kí ni gbogbo rọ́bìṣì. What all this rubbish? Wọn kàwé ẹ lọ play game. How did they are playing game? Ajá ló sọ̀rọ̀ ẹ̀rọ ní kòkó dá mi ló. A pe àwọn ọmọ yẹn ó tírèèni wọn a ní ó yẹ jókòó ẹja jọ máa play game. Wọ́n mọ̀ play game. Wọ́n á máa pín ṣé máa yí òní ṣe. This man now have work. Wọ́n jókòó táwọn kéékèèké máa bá wọn ta tẹ́tẹ́ máa play game. Playing sports, playing external. A tún di pé wọ́n máa sọ pé I beat you daddy you won. Ibi tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ I guess kí lẹ mọ̀ pé kí ni ẹ̀yìn àgbàwá yìí máa ń ṣe. I spy. Ẹ máa wọ́n eré bí eré ìdìdìrín gbogbo. Ẹ máa wọ́n eré bú mi sọ pé mo lókà mi ò fi ọwọ́ bo mo lókà ọ̀bùrìkì mi lókà gbogbo nǹkan mi ló lókà. Mo kàn gbéra mi mo kàn fúnra mi ní upgrade ni mo kàn upgrade
ìwà yẹn mi tí upgrade ẹ̀ tó máa upgrade ẹ̀ máa kú level yẹn. Tí àwa máa sọ bàbá wa ní I spy children. What do you spy? Look at that. I spy something. I spy yẹn ni spy. Èdè àwọn máa sọ pé I spy ẹ̀sán kìíní kan àwọn eré bí eré èdèdè rìn. Ọba tí náà ìbọn bàbá sọ pé I spy kìíní kan. Bàbá sọ pé hàmà yìí máa rí yín bí ó kàn wò mí báyìí sọ́mọ yìí wà òkè. N gbogbo ẹ̀ mo sọ pé orí mi kò tún fẹ́ mi. Mi ò mọ̀ kó dáa. Àwọn ọmọ yẹn máa ṣe I spy tó bá sùn wọ́n lè lọ ogun ló mọ́lẹ̀ níbi tó wà kọ́ máa gun mọ́lẹ̀ dáàdì lẹ́sìlẹ̀ dáàdì lẹ́sìlẹ̀ wọ́n jẹ́ wá bá mi ta ló bí wọn. Ọjọ́ ìlàjọ bẹ̀rẹ̀ geography ìdájọ́ ya máàpù. Bàbá wa sọ pé kì í ṣe ìwé kíkà kà ní gbogbo ìgbà ló ń jẹ́ kọ́ mọ́ mọ̀ wé. Díẹ̀ ṣeré. I will try to make her a friend. I have been trying. Ọ̀rẹ́ bàbá ẹ̀ nínú ìsìn but I have been trying to make her my friends. I will try. Olùgbà ẹ̀ṣẹ̀ mi náà that's the problem. Láàrin ìṣẹ́jú kan ó máa ṣe ohun tí mi ò fẹ́ ṣùgbọ́n mo ti ń gba kámú báyìí màá dákẹ́ ni. Èmi ò mọ̀ pé àwọn games yẹn wà educated. I don't know the games are educated. Educative. I don't know that they are educative games. Nígbà wáyà tí wọ́n ń ṣe wọ́n wá ṣe wọ́n máa pariwo I won you won I won I ṣe kí ni kan ariwo mò ń jẹ ìsinmi. Nígbà wá pẹ́ ẹ wá mọ̀ tó bá tún play game wọ́n á tún wá gbé búrẹ́dì wọ́n á gbé ṣinṣin wọ́n á máa ẹ̀yin ṣe waste oúnjẹ báyìí ẹ play game ẹ tún jẹ gbogbo ẹ ṣé bẹ́ẹ̀ ti jẹun bàbá wa sọ pé jọ ṣé mo complain ẹ máa jẹ ọmọ ni wọ́n bá máa jẹ nígbà òya ni mo wá wò wọ́n ṣe kínní ọjọ́ kan ni bàbá wọn ti lọ ìrònú ti fẹ́ pa mí mo ń sàárò bàbá wọn mo bá rí wọn tó ń play game bá ní ẹ wá kọ́ mi ní kéde. Ask me what they said. You want to know it? Money yes. Wọ́n wá fọwọ́ tọ́ra wọn. Margaret Thatcher want to play game. Wọ́n wá bẹ̀rẹ̀ sí fọwọ́ tọ́ mi pé ìyá yín fẹ́ play game. Àṣàkó wọ́n ti wojú ara wọn. Mo ń play mi ìmọ̀ bí tí mo kọjú géèmù sí. Mo ṣáà wá bẹ̀rẹ̀ sí lórí géèmù yìí. Nígbà pẹ́ ni mo mọ̀ ní wọ́n bá sọ pé I won mo bá ní yá let's go again bí mo ṣe bẹ̀rẹ̀ sí ṣe díẹ̀. Sister mi a sọ pé these children need to snack something let them snack ọmọ kọ́ ọmọ jẹun tán kó tún ṣe díẹ̀ kó ní àwọn to eat biscuit. So wa okay. Biscuit yẹn school nìkan ló lè mú lọ. Bàbá ṣé bá ṣọlá. Ṣé Buhari ni bàbá yẹn ó jẹ láìsí tó tún jẹ bisikíìtì la after 1 hour bàbá wọn ló wá ìgbà tí bàbá wọn wá ṣe bàbá wọn sọ pé ṣé òun fowó rà ní o ṣe fẹ́ ṣẹlẹ̀ léṣe àwọn ará gbogbo ẹ̀ àwọn akọ̀wé jẹ́ kan máa jẹ́ let them snack they need to snack bàbá wọn wà wọ́n pé kí n má bàa sọ bàbá wọn náà wà máa snack ẹ tún ti ń jẹ kínní jọ kí ló dé ìwọ ló rẹ nu jẹun àwa lè jẹ you know all those things. Ọ̀pọ̀lọpọ̀ òbí tó ti di ọ̀tá fáwọn ọmọ ẹ̀. So many parents that has become enemy for their kids. Ihun tí mò ń ṣe yìí ni wọ́n ṣe. What I'm doing is what they did. I just gave myself unnecessary stress. Mo kàn fara mi ní stress tí kò yẹ kí n fara mi. You know my children love my husband than I can say it. Àti ń jẹ owó ẹ̀yẹ báyìí. They can call their father 5 times why they will not even call me. But when they want to gbá mi wọ́n á wá bá mi. Ohun kan ni wọ́n á sọ fún bàbá wọn tó bá yẹ pé bàbá wọn ti subscribe fún wọn ti jẹ́ tán wọn ò ní fẹ́ sọ fún pé kò tó 2 weeks bọ́ èmi wọ́n á wá gbá mi wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n lè rí mi gbá torí mo máa wà lákọ̀ọ́ màá kọ́kọ́ pé bàbá wọn pé jọ ṣé àwọn ọmọ ẹ tí wọ́n ti lò tán ni èmi ò lówó gbẹ́rù ẹ̀ níbi tó fúyẹ́ mo gbọ́ èmi rò wípé I am training them. I thought I was training them. What I am thinking is that I am trying to train them. Pé kọ́ má bàa ṣe yamayama. Mi ò mọ̀. I didn't know. I don't know that it's bad.
From there, a lot of mistakes ni àwọn ọmọ ti So ṣe. many mistakes kids have done. From there, a lot of mistakes ni àwọn ọmọ ti ṣe tó tì wọ́n sínú ogun. So many mistakes our children have done that has Ẹlòmíì ọ̀rẹ́ tí ò yẹ kọ́ yàn ni wọ́n lọ yàn. to appoint that what they are Ẹ wá wo bí mo ṣe ní mo burú I yìí. don't do. I do notice when my children are not happy. Mo máa ń mọ̀ nígbà táwọn ọmọ mi ò. Tí wọ́n bá dọ̀ máa pè If they wọ́n. don't have Bí mo ṣe burú tó yìí, kí ló ṣe ẹ́? what have Kí ló dé? Aláwo ló lá. what did you do? Ṣo lálàá ni? Did you? Ṣo ṣe ni? Did you? When it comes to that, I don't play. Mo kì í ṣeré But gbà. ká máa wá ṣeré wòdìwòdì yẹn ni mi mọ̀ ṣe. I don't know how to do that one. Which I have been trying to be in their level. Mo ti ń gbìyànjú láti ṣe. Yes, yes. One is because I'm too strict and it is not healthy. For my children, I don't take shit. But still, only limit. That's the limit. You know, ọmọ kí n wá ra kóòkì jọ sílé kínní ẹ wá máa mú. Nígbà mo sọ fún wọn fún ìkànnì wọn lánàá pé gbogbo drinks tí mo rà síbẹ̀ yẹn dáàdi yìí ló ní kí n máa yẹn rà síbẹ̀ ó yẹ máa mú. You were like, ká máa jẹ ká máa mú drink. Wọ́n sì fẹ́ bí mi léèrè béèrè ṣe màá mi náà náà wá jẹ́ jù. Mo lè lóríṣiríṣi o. But you know, to the extent of me ìfẹ́ kankan máa jẹ́ ní à. But later I now discover that if they don't eat it the way they suppose, wọ́n á lọ jẹ́ níbi tí ò yẹ kó jẹ́. Wọ́n dẹ̀ lè gbàbẹ̀ fi nǹkan sí wọn lára. And they can pass through there to put something. Wọ́n lè gbàbẹ̀ kó bá ayé wọn. They can use something to touch Ṣé o ti them. ṣe àyè? Audio. Wọ́n lè gbàbẹ̀ tí wọ́n bọ̀ wọ́n They lára. can pass there to put an end to their lives. Mo fi Ọlọ́run bẹ̀ gbogbo àwọn abiyamọ. I beg all you mothers and There are brothers. a lot of us like that. Àwọn àpò báyìí. Yàtọ̀ sí ogun ilé bàbá. Start from the battle of the mother and father. Yàtọ̀ sí ogun ilé ìyá. From the battle of the mother. Ọ̀pọ̀lọpọ̀ bàbá mi wà bẹ́ẹ̀ o. So my father Ó started. fẹ́ bá yé àwọn ọmọ yìí jẹ́. Spoil these children Wọ́n life. jẹ ẹran ńláńláńlá. Eating big meats. Ọjọ́ kan ni mo sọ fún àwọn ọmọ mi bí. Nobody should share meat in the plate anymore. Ṣé àkọ́kọ́ máa pè ẹja tàbí ẹran? You know, God bless my sister. Ó máa ní ó yá kó àwọn ọmọ yìí. Take this Ẹ jọ lọ kids. ṣeré ní amusement park. Have like amusement park. Ó yẹ ìjọ lọ. Jòkó sáàárín wọn. Sit down among Jẹ́ kán máa ju bọ́ọ̀lù lé ẹ What lórí. are we doing? Olùbẹ̀yẹ sọ wọn mo ní tá a bá ti ní ilé ara If we wa. have our own house, A máa gbá bọ́ọ̀lù. we'll be playing ball. A máa fi snooker sínú kọ́mpáǹdì. Amen. Àgbà. Ìgbà tí mi bá wá ìṣẹ́jú bẹ́ẹ̀ lókùn tí gbogbo wọn máa lọ báyìí. Kí n tètè máa bá wọn ṣeré kó tó kémi àtọkọ mi nìkan. I believe I can change. Please, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí la wà ní. There's so many parents that Tá a wà are here guilty of it. and guilty by Kó tó di aspects. pé ó máa burú. Before it to come to Kó tó it, di pé àní lè change ẹ̀ God mọ́. won't be able to change it again. Ẹ jẹ́ á change. Let's change. Please. Kò sí nǹkan tí mi rà fáwọn ọmọ. There's nothing I can buy for my Kò kids. sí nǹkan tí mi lè ṣe fún There's wọn. nothing I can do for them. But in that gentle aspect, Any aspect, mi ò ní. I don't have it. Nǹkan ẹyọ kan táwọn ọmọ mi máa ń sọ nìyẹn. Wọ́n á sọ fáwọn èèyàn pé my mother is the best mother in the whole world but she's a Margaret Thatcher. Margaret, that's an Àwọn ọmọ mi á sọ pé my mommy can give you her life but she's a Margaret Thatcher. Margaret, that's a. Orúkọ yẹn ni mo fẹ́ change. Is that the amount to change? Mi ì fẹ́ jẹ mọ́. Oh, I don't want to do I am begging all parents Oh, baby, when that you are you're guilty of it too. like you to the aspect. Let's go and change. Let's go. Ẹ já lọ change. Ẹ já lọ yí padà. Let's change. Yes. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Please, I beg you in the name of Jesus, please. God bless you all. I can see people's advice and I promise you, you will see, you know before me, I don't stop picture with them. but one of my mommy forced me to be doing it. Unforce me that to myself. Mommy Oyèdèjì will say, mi ò rẹ́yìn àtàwọn ọmọ mi kẹ́ ẹ jọ ya fọ́tò. Ilé bá wà ń kó. I know where to send me them. Ó ṣe pé mo ń kórìíra wọn ò Not wọlé. that I. Mi ò jẹ́ to the level I'm yẹn. not gentle to that level. But you know I started trying by force pé okay àfàsìkò ọdún nìkan. Start from Christmas period. Mi ì lè ráṣí kíkọ sí pé gbogbo yẹn jájọ wọ̀. Let's
Let's work together. Ẹ jẹ́ ká change. Let's change. We have to change. I need no love. Ẹ jọ̀ọ́, kíní kan wà tí mi lè ṣe. There's something I Bí mo can ṣe do. burú tó. Now, man. What did I used to do whenever you prostrate or lay down to greet me in the To morning? pray for us. If I come back from outside, what did I normally do? To pray for us. I do that. Ìgẹ̀yọ̀ kan tí mi ò ṣe The rèé. only thing I didn't do is Mi ò gentle. I'm not gentle. Gbogbo nǹkan ni mo ṣe fọ́mọ It's mi. everything I did for my But mi ò kids. gentle. But I'm not gentle. Which I think I need Tí mo lè rò bóyá work on mo it. nílò láti ṣiṣẹ́ Please, lórí. please. Ẹjọ́ kẹjọ. Ríra nǹkan fún wọn Buying things for them. kò tó bí ìfẹ́ tí a ó fi ká máa fi hàn wọ́n. It's not enough like the love we give them. Let's show our children love. Ẹ jẹ́ ká fẹ́ àwọn ọmọ wa. Let's show our husband love. Let's show our son love. Please. And I believe the Lord will see us through. Orúkọ Jésù. Àmín Jésù. Ọlọ́run ṣàánú fún wa. Àmín Jésù. Ẹ̀mí mímọ́ ṣàánú fún wa. Àmín Jésù. Olúwa ràn wá lọ́wọ́. Àmín Jésù. A lè dá kíní ìṣe o. Can do it alone? A lè dá ṣe o. We can do it alone. Ọlọ́run orí mi pé mi ò lè dá God ṣe. to say I can do it alone. Ọlọ́run ràn wá lọ́wọ́. Oh God help us. Wíkẹ̀ndì rèé ẹ̀mí láti ṣe àtúnṣe. The spirit to do repair. Ọlọ́run gbé wọ̀ wá. Oh God guide us to us. Ọlọ́run a fẹ́ jèrè àwọn Oh God ọmọ. want to take fruit of our A fẹ́ labor. kí iye oníyà jèrè àwọn Doesn't ọmọ wa. want anyone again to eat the fruit of Ọlọ́run our ràn wá labor. lọ́wọ́. Oh God help us. Ọlọ́run wíkẹ̀ndì òní jí ó san wá sí rere. Let us put us into good. Omi iyọ̀ yẹn The Ọlọ́run water dá that pọ̀ said mọ́. the Lord mix with it. Omi iyọ̀ yẹn Olúwa dá pọ̀ mọ́. The Lord mix with it. Táwọn èèyàn bá ti fi omi yẹn wẹ̀ If people láàárọ̀, bathe with that water, ìkorò kó jáde láyé. bitterness should be out of their life. Ìkorò kó jáde láyé wa. Bitterness should be out of their life. Ayé yín kò ní ìtumọ̀. Their life should be meaningful. Jésù Olúwa wa. Jesus name. God Jesus. Ẹ jọ omi tí a fi yọ̀ sí The yẹn. water that we put salt in, Ẹ jẹ́ àdámọ́ omi ìwẹ̀ wa. let's mix it with our bathing Ẹ jẹ́ water. àfi wẹ̀. Let's use it to Tó o bá bath. tiẹ̀ lórí ọ̀fẹ́ àti If you don't have the grace to do that, lọ́wọ́lọ́wọ́, at this moment, you can try to use it anytime. ẹ lè try lè gbìyànjú láti lò ó nígbàkigbà. Auntie Tina, I've heard you. I will take them to a place that I think is beautiful. I will give them time, and when we talk about time, I have time for them. I have time for them. I may not take them out the way I'm supposed to, but I will work on everything. Mama ṣiṣẹ́ Gbogbo ẹ̀yin lórí. òbí, ẹ jẹ́ á lọ ṣiṣẹ́ lé Let's lórí. go and work on it. Àwọn míì wà tó yẹ pé àwọn náà ń jèrè ọmọ ọmọ wa lọ́wọ́ níta. I don't want to be Just the person because that live outside. àwọn tá a kà sí tó Because yẹ of pa what wọ́n you lára. don't count and there is something there. Lórúkọ Jésù á jèrè ọmọ wa. Just name our children shall be Ẹ̀yin tẹ́ blessed. wà níbi iṣẹ́ tẹ́ bá délé kẹ́ lọ lò Those ó. of you at home, go and use it Anytime again. tó bá ti ráyè lò ó. Whenever you have time, Prayer use point it. tó máa sọ tó bá ń lò That rèé. point will be doing. Má jẹ̀mú ìkorò láyé mi ẹ bàjẹ́. Covenant of bitterness in my life, Má Lord, jẹ̀mú destroy ìkorò it. láyé mi Olúwa The bàjẹ́. covenant of my life, God, Má jẹ̀ destroy it. ìkorò láyé ọmọ mi Olúwa Covenant bàjẹ́. of bitterness, my children, like Tẹ́ bá ti ń lò ó, ẹ máa as I wẹ̀. using it, Ẹ dẹ̀ máa dárúkọ àwọn ọmọ and you yìí. say your Mo children, gbàgbọ́ pé ìyanu máa I ṣe. believe that means work. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. All you children of God, Màá gbìyànjú màá súre fún wa ní ọ̀sán. I'll try to prophesy to our life in Ṣùgbọ́n mi ò afternoon, sọ aago. but I won't tell you the Tẹ́ bá time. ti rí mi lọ́sàn-án. Remember, I just see me in the Táàmù yẹn náà ni afternoon. mo fẹ́ It's súre. that time I want to prophesy. Jọ á tún pàdé lálẹ́. We'll meet in the Ẹ̀yin tí a night. bá lórí ọ̀fẹ́ láti jáde. Those of you that have the grace to Ẹ go ra out, omi àgbọn. buy coconut Àwọn ọmọ water. wa la fẹ́ fi wẹ̀ fún. It's our children want us to Tó bá buy. rómi àgbọn rà á. If you buy coconut Tó bá water, lágbọn use rà á. it. Coconut, use it. Ẹ wá ka Psalm 6 Oh, you sí. now read Psalm 6, Psalm 9 Psalm 9, and Psalm 11. and Psalm 11. Psalm 6, Psalm 6, Psalm 9, Psalm 9, Psalm 11. Psalm 11, Psalm 6, Psalm 6, Psalm 9, Psalm 9, Psalm 11. Psalm Mo 11. lè máa kà sí That's náà. what you read in it. Lórúkọ Jésù ó dára fún Then wa. what just have God Ẹ in gbé us. pàdé mi ní Meet alẹ́. it with me in the night. Tó o bá ti enjoy Ọlọ́run nínú If you program enjoy àárọ̀. God in this morning program, Just send a message. Mo kẹ́kọ̀ọ́ nínú I àárọ̀. relate in this prayer this Gbàgbọ́ morning. pàdé àti àtìgbà. I believe that prayer of Gbogbo God, rẹ̀ yóò gbà. everything shall be Gbogbo answered. ẹ̀yin tí ẹ bá san tithe All sí of you ministry. paying your tithes in this ministry. Ó ṣe bẹ̀rẹ̀ ní àbò tí ń ṣe Just bẹ̀rẹ̀. started or you've been doing it Tó o bá before. ti receive If message, you haven't received the message, mo máa lọ sẹ́ndì Psalm 6, Psalm 9, Psalm 11 sí orí tithe payer group. Tó o bá ti rí, á jẹ́ pé mi tí á di ẹ̀ if wọ́n I rẹ̀. haven't seen it, that means I haven't added you. Your children can use it to bath. You too, you can bath with that salt water, and your children can bath with it.
lórúkọ Jésù dára fún wa. First name shall o work. lè chat mi lórí nọ́mbà méjì yìí Can chat me on this tó bá wà number. ní Nàìjíríà You are in Nigeria. 090 090 600 600 76 76 823 823. tó o bá wà ní abroad If I am abroad, lo nọ́mbà yìí use this number. +234 +234 90 90 36 36 00 00 82 82 73 73. níbẹ̀ ló ti lè chat mi. That's why you can ẹ chat. jọ kẹ́kẹ́ má sẹ́ndí ọ́díò lónìí Nobody should send audio to mi ò me. receive ọ́díò I'm kankan not receiving torí any mẹ́sẹ̀jì pọ̀ ńlẹ̀ That message is tí mo much fẹ́ kà and I want to read. ẹ má sẹ́ndí ọ́díò Don't lónìí send audio this and if afternoon. you are going to send message The Bible has sent just message. send bóyá God bless you I don't want much message gbogbo ìtẹ́sẹ̀ testimony lánàá All of you that sent testimony I will yesterday. share it at night My share lálẹ́. lórúkọ Jésù ẹ̀rí yìí ò ní Just bàjẹ́ have a testimony of in the gbogbo street. ìtẹ́ ẹ̀ràn ìpè mi lọ́wọ́ All of you helping my call. ayé ò ní tú yín dá ayé ò ní tú The yín dá word will retrench you. ayé ò ní tú yín The dá word will change you. ayé ò ní tú yín The dá word will change you. ayé ò ní tú yín The dá word will change wọ́n you. ti tọ́jú mi Ọlọ́run kó tọ́jú I'm mi taking care of gbogbo me. ẹ̀yàn wọ́n tẹ̀ ń tú mi ṣe Ọlọ́run kó tú All mi you ṣe are preparing me, the Lord ọjọ́ shall- ayẹyẹ yìí kò ní dọjọ́ And ìbànújẹ́ now that won't become the Jésù Olúwa wa àmín àmín gbogbo ẹ̀yin tẹ́ tún sẹ́ndì aṣọ sí mi All of you that you sent clothes to me all the way from yesterday America from America. God bless you God bless you. gbogbo ẹ̀yin ti Dubai All of you from God Dubai. bless you God bless gbogbo you. ẹ̀yin ti Abuja From Abuja. God bless you you are lifted in Jesus name Amen. gbogbo ẹ̀yin ti UK God bless you gbogbo ẹ̀yin ti Canada God bless you gbogbo ẹ̀yin ti Germany God bless you ẹ ṣé it has been delivered our laptop is here Laptop number 2 very fantastic Oh, Kota. get me that laptop let me show it very fantastic laptop daddy waka daddy Fagbonda I believe by the grace of God he will be here this morning Come on, I'm Lara. to reset it for us That's why I to said do it properly so that we'll be able to be I think we won't have much issue again on phone because most of things tá à ń ṣe lórí phone wọ́n máa kó sórí laptop yẹn fún wa lórí system yẹn fún wa and from there and this is the laptop that somebody bought for us bring it out mo dẹ̀ gbàgbọ́ pé lórúkọ Jésù I believe in the name of Jesus. ìránṣẹ́ tó ṣe fún wa yẹn olú àdúrà tí ẹni yẹn deserve What kind of prayer that person to say? ẹ bá mi fi àdúrà ránṣẹ́ sí Help me to send prayer to. this is what they bought for us this is it ẹ bá wa gbàdúrà fẹ́ni yẹn wípé ìrànlọ́wọ́ That help. kò ní pín fúru ẹni bẹ́ẹ̀ ẹ bá wa sọ fún Ọlọ́run pé gbogbo ohun tó fẹ́ Everything you have to nínú ibi tó wà yẹn Ọlọ́run kó ṣe èkejì ìwé ìgbélú ẹ̀ gbogbo ohun tọkàn rẹ̀ fẹ́ ayérayé kó yọ̀ǹda ẹ̀ kó má sọkún kó má rí ìbànújẹ́ ohun gbogbo tó fẹ́ kọ́lọ́run kó bá mi ṣe ẹ bá mi dẹ̀ máa rántí ẹni tó ra Apple Mac ni wọ́n rà fún wa yẹn o Apple Mac àbí Apple Mac ló rà fún wa Apple Mac Apple anyone àti Book A. òun nìyẹn Apple MacBook Air ok òun ni wọ́n rà fún wa That's yẹn all the book for us. fóònù tá à ń lò yìí What we are using, is a powerful phone phone to lágbára ni. fóònù yẹn náà close to 500 òun la fi ń ṣe Facebook That's not why I did to do Facebook. ẹ máa bá mi sọ tẹ́lẹ̀ sáyé ẹni yẹn Prophesying into that ẹnìkan náà person. ló ra ilé ìta tó fi ń Someone ṣe did this one. YouTube That's fún it, wa but yìí the one we are using for kò sí you. kankan nínú wọn tó wò mí wà ń bẹ́ o None of them that my money is there. èyí tá tó fi ń ṣe YouTube yìí èèyàn kan ló rà fún wa Someone that bought it. ẹ bá mi gbàdúrà kó kọ́lọ́run kó san wọ́n di I'm ńlá o spread out the Lord should make him big. kọ́lọ́run kó san wọ́n di ńlá o God should make him big. ọlọ́run kó fààyè gbà wọ́n God should give him space. ojú kó má ṣe tiwọn èkejì ẹni tó ra microphone Person fún that wa bought microphone for us. àwọn èèyàn ti bẹ̀rẹ̀ pé body mic yẹn kí ló dé tẹ̀ ẹ̀ ló mọ́ mi kí ló dé tẹ̀ ẹ̀ ṣe àti reset and I think this one is powerful than that body mic òun la ṣe ń lò ó That's why we are using it. wọ́n ní ó tún ní grade That's great. but eléyìí tá a rà yìí When we bought. we believe we can use it. Mo gbàgbọ́ pàdé. So ẹnìkan náà ti wà tó tún ti promise wa pé òun máa rà fún wa mọ́mì wa ni báwọn náà tún fẹ́ rà fún wa pé sódà tá a bá ń lo lè kò ní jẹ́ pé interpreter lò èmi náà ń lò it has two of this
ẹjọ́ ìdí tí mo fi ń sọ̀rọ̀ báyìí ẹ bá mi máa gbàdúrà fún àwọn èèyàn yìí. Pray for these people. Ọwọ́ kan ló ń bo aṣọ tí mo wọ̀ túra àwọn ọwọ́ kan ló ń ra aṣọ yìí $1 mi ò sí ń bẹ̀ ẹ máa bá mi súre fún wọn. Pray for them. Ẹnìkan náà ló ra power bank fún wa Somebody that have a power bank tá a for tún máa ń lò that we used to ẹ use máa bá mi súre fún wọn. them to prophesy. Ẹnìkan ló ń subscribe fún wa Somebody that ẹ subscribing máa bá us. mi gbàdúrà I fún need to be praying for kí wọ́n you. má rí ìdààmú láyé wọn. Ẹ dẹ̀ máa bá mi sọ gbogbo àwọn tó ń ran Jésù tó yìn lọ́wọ́. Everyone helping Jesus for Olúwa you. má jẹ́ ká yọ paná Oh ògo. God, don't let their glory be killed. Gbogbo ẹ̀yin tí màmá mi tó sanwó plate number mi Mother, I paid for my plate òkè number. òkè lẹ́ máa lọ. Go higher. Òkè òkè lẹ́ máa lọ. Go higher. Ẹ ò ní jábọ̀ o. You won't fall. Ẹnìkan tún mi lánàá pé mọ́mì èló ló ń ta táyà mọ́tò yín táyà mọ́tò mi dẹ̀ wọ́n gidi irú eléyìí tí mo fẹ́ rà. Oh, Mọ́mì ẹ̀mí Ọlọ́run sọ pé kò ń ṣe é. blessed I should be. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ràn mí All of you lọ́wọ́. helping me. Ẹnìkan tún ní mọ́mì can I pay for your car for fuel for a month? Mo mọ̀ lóore o. Know it as well. Mo mọ̀ lóore I o. appreciate. Mi ò jọra mi lójú o. I'm not Ẹ proud. kàn lè rí mi tí mo halẹ̀. Ẹ̀yin ni ìyá mi mo kàn halẹ̀ kẹ́ ẹ lè gbàdúrà ní o. Mi ò lè débẹ̀ o. I'm not of Tí mo bá sọ̀rọ̀ ẹ lè mọ́ bínú mi ò bínú ẹ̀ níbàjẹ́ tí mi ò bínú sí yín o. I'm not doing that. Ẹ rí pé mo ṣe ní ẹ mọ́ sẹ́ni mẹ́sẹ̀gì lánàá mo pàpà dá yín lóru. Mo pàpà reply àwọn mẹ́sẹ̀gì yín nígbà tí mo pray tán. I want you to know I love you. I want you to know I cherish every one of my members. Mo tẹ́ bá ti rí pé mo dá karamọ̀ bolẹ̀, mo fẹ́ gba ara mi náà ni kò dénú mi. I want you to know that. Kò dénú mi. But I just want you to know that I respect you and I want you to respect your daughter. Lórúkọ Jésù yóò dára fún yín. Àmín Jésù. Ìwọ tó wá wẹ̀ láti ṣe gbogbo If nǹkan. I wish to do one of O this, lágbára. now have the power. Ọlọ́run máa lànà fún mi. Let me wait for you. Ẹ rí mo sọ pé wọ́n sẹ́ndì aṣọ. Màmá kan wọlé lánàá ló bá ní láti Amẹ́ríkà. Wọ́n ní kó aṣọ fún yín. Aṣọ tí mo fẹ́ lò fún 21 days. 6 people have bought. They have bought 6 clothes for me. Someone bought 3. Another one person bought 3. And someone paid for 1. Aṣọ tẹ́ máa fún 21 days yẹn ẹ̀ wọ aṣọ káṣọ. Gbà tán kó aṣọ àná yẹn dé. Kí ni mo sọ ọmọ? Mo ní mi ò lọ pátí o. And they said for you to use 30 days and dress like this 21 days was fantastic. Mo ní Ọlọ́run. Oh God. Èmi kọ́ mo lówó o. I didn't have the money. Ọkọ mi dẹ̀ ń gbàdúrà fún yín ní gbogbo ìgbà. He prayed for you every time. Ó gbàdúrà fún yín. Because one believe pé you make me happy. That is the reason why I am happy with them. Wọ́n dùn nítorí Ìtùnú Isaac I cite you, God bless you, Evangelist Comfort. Lórúkọ Jésù ó dára fún gbogbo wa. Àmín Gbogbo Jésù. ẹ̀yin tó wù yín láti ṣe tẹ́ẹ̀ tí ì ní. Ọlọ́run máa sọ yín dé ńlá. Àmín Jésù. Wonderful sister kan ó tún provide wíìgì fún mi. Màmá ẹ máa dé ṣé oyin tẹ gé yẹn àṣírí ò lè tù ẹ máa dé ẹnìkan ló tún ṣe yẹn you know I don't know ẹnìkan bí lánàá what is your secret èmi kọ́ bọ́dá cream fúnra mi o wọ́n rà ránṣẹ́ sí mi ni mo sì dára lò ọwọ́ kan náà nìyẹn ọwọ́ kan tó rọṣẹ ẹ̀wẹ̀ ṣáàfẹ́ kí n mọ̀ náà I'm not saying this because I want you people to know but I'm saying it because I want you to know that people are really helping me. And I want you to know that ìwọ náà máa rí ìrànlọ́wọ́. Ẹ̀yin lẹ ràn mí lọ́wọ́. Ẹ̀yin lọ́lọ́run ń lò. Mi ò dẹ̀ lè kóyan yín kéré. Ẹ̀yin náà ẹ máa rí ìrànlọ́wọ́ gbogbo wa. Olóore ò ní wọ́n yín o. Aláàánú ò ní wọ́n yín. Jésù Olúwa wa. Ẹnìkan ronú ẹ̀ gbọ́dọ̀ wo lòun máa ṣe. Ìwọ ló kàn tó máa tọ́jú mi. Ìwọ ló kàn tó máa tọ́jú mi. Sábàrí wòlíì kí wòlíì kankan. Àfáàní tàbí babaláwo. Tó lòun máa dìde sí ọ. Torí pé òun tọ́jú ayé mi. Torí pé òun ṣèkẹ́ mi. Ara báyé wọ̀n ní orí. Ẹ̀yin Ọlọ́run. Jésù Olúwa wa. Àmín. Lọ́fíì bá ti parí. Orí ọ̀fẹ́ lápapọ̀. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ tí ẹ mọ́. Yóò sọ̀kalẹ̀ kí o má bàa gbé láti sìn lọ àti ti lára. Àmín. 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 Hallelujah mẹ́ta ọ̀rọ̀. Hallelujah. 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 God bless you all.